Allah share Nigeria into 4. Let everybody relax. We don't have any time when we are killing everybody. It's happening that what happened in Edo State, it happened in northern Nigeria. It happened that they kill Igbo people, they kill any southerner. The story will be different. The story will be different. Igbo people with propaganda. Small time they say Muslims are killing Christians. It happened that it happened in the north side. I have one of my videos that my previous video that I said about that it can't happen really. You understand? So we don't want any issue. May Allah, I say God, may God share Nigeria in 4 times. Then you give Biafra 5 o'clock of your land. You carry Gege, go. We don't get issue with you. Niger Delta, you get oil, you get resources. May God give you your own trick. Carry your trick, go. Stay, no fight. Yoruba people, Allah don't give you blessing of sea. You have seaport, you have resources. Carry your resources, alhamdulillah, carry them, go without sharing of blood. Very simple. We are deceiving ourselves every time, one Nigerians, but we are not one for our minds. Just take a good look at what's happening in Nigeria. You have been there, what happened recently. Yorùbá bá kọ́lá látọ̀kọ̀ ló ní ọkọ̀ lọ́rọ̀ sí ajínigbẹ̀sẹ̀ tí ń jà àjíkan ni. Ìyárí tó fà kíkọ́ ní táwọn òní tó kan náà lọ́rọ̀ yẹn aládé. Ó di dandan káwọn pàápàá tẹ́rù ara wa pa. Kẹ́hìn sọ̀rọ̀ sókè lànàlà wípé a ò ṣe mọ́ nínú ìwọ́de làmìlaka mẹ́tàlá ni. Tó bọ́ dẹ̀dẹ̀ lórígun mẹ́rin ilẹ̀ Yorùbá. Ìwọ́de làmìlaka àkọ́kọ́ irú rẹ̀ nílẹ̀ Yorùbá. Táwọn akọni wa, aṣáájú wa, òun tàwọn olórí ogun wa, generals wa gbogbo owó tán wámúwámú láti ṣáájú ìmọ̀ kẹ́hìn sọ̀rọ̀ sókè wípé òmìnira ilẹ̀ Yorùbá di dandan. Pẹ̀lú àwọn àkọ́jọ̀ká àlàkalẹ̀ ètò àti pèsè sílẹ̀ táwọn lè sọ lórí afẹ́fẹ́ nítorí àwọn fèké ṣáájú gbogbo tó wà láàrin wa. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere àti ọmọ ìran aládé tí gbogbo wa ti jọ wá. Ló tá a fẹ́ ni pé kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lókè òkun lọ múra sílẹ̀ de ìwọ́de làmìlaka tí ó wáyé nínú oṣù karùn-ún yìí. Ẹ jẹ́ káwa náà gbáradì láti darapọ̀ mọ́ ìwọ́de làmìlaka tó bọ̀ yìí. Torí tó bá di gbẹgbẹgbẹ má gbé sẹ́kùlé mi ní o. Bákan náà fún àwọn tó bá fẹ́ ràn wá lọ́wọ́ pẹ̀lú nǹkan tàbí kejì lórí ìwọ́de làmìlaka tó bọ̀ yìí. Ẹ kàn sí wa látòrí www.yorubanationnews.org fún àlàyé tàbí ìbéèrè síwájú. Ẹ lè pè tàbí kẹwàá sa Prophet Ayọ̀délé Olúgbòlúwa Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1-803-846-1116 tàbí Comrade Omiyan ọjọ́ Yorùbá Nation Youth Leader lórí +234-717-3355 Yorùbá Nation no going back. Ìkéde ìgbésẹ̀ tí gbọ́ iná tọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo Yorùbá Nation Youth lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá. Koikimedia, we're bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we're bringing the world closer to your doorstep. Koikimedia, Koikimedia. Àwọn sọ́lára àgbà yìí náà, àwọn ló máa ṣàtìyèké. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà, àwọn gangan ni bàbá. Koikimedia, Koikimedia, Koikimedia. Wetin we carry for her? I said, they never know wetin we carry for. Ọ̀gbìn lọ lọ́jà ẹyẹ, ìhun ló lájú. Àṣìṣe fún ilẹ̀ bàbá wa, àṣìṣe fún ìlú bàbá wa. Kájúmọ́ sowọ́pọ̀ ká lè tóbi lu àga.
ọmọ Odùduwà ṣe kiri ẹgbẹ́ fún ẹ̀kọ́ adúláwọ̀ ká lè tọ́jú mọ̀dé lélẹ̀ ilé rí àwọn lẹ́ka ògbó ilẹ̀ wa ká ṣiṣẹ́ ká lè jọba adé ká lè gbádé adé adúláwọ̀ àwa ní mọ̀lẹ́ tí yóò tàn káàkiri ìyàwó Odùduwà ni wá. Koikimedia, àwa là ń gbé tó lárugẹ. Ẹgbẹ́ kúlú ọjà wà lágbé bùgbà yín jẹ. À ń gbé tó lárugẹ, à ń gbàgbà lárugẹ. News and sports, ẹ máa rí gbọ́. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tata. Koikimedia ọ̀rọ̀ lágbàdì mọ̀ mi. Máa bá ṣẹlẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá àtàkàrà. Àǹjáde rẹ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Kẹ́yìn lọ máa fi ìbọ̀ ọ̀bẹ máa lẹ̀. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀. Igbó máa wọ̀ gbàjọ́jì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì ló bá wọ̀ bẹ̀ àtẹ̀lé lè rọra. Ẹ̀yin lọ máa náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koikimedia sáwà ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Àdáńsọ àtúnpèrè gidi. Àwa là ń gbé tò lárugẹ jẹ́ ká jọgbọ́n o. Àwọn jà fẹ́tọ̀ ilẹ̀ wa fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Ọkọ̀ Olúwa ni wá o lọ́kọ̀ọ̀kọ̀ọ̀kan. Ikú tó ṣe bí lébi òsì àdìmú bàbá yọ. We bring you one closer to your doorstep. Akẹ́kẹ́ tó fẹ́ òun tó kàlẹ́ kọ lára ni. Àpèrè gbèdé Olódùmarè tó fún wa ṣe. Gbogbo ayé ẹ̀gbọ́n àwa ní bàbá o. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà ni wá o. Odùduwà la gbé dání, òtítọ́ la gbé dání. Àti sọ̀dálẹ̀, àti sórí kìíta. Àgbọ̀kọ̀, àgbọ̀pẹ̀lẹ̀ pẹ̀lẹ̀. Koikimedia will bring you one closer to yourself. Koikimedia is around. Is around, no. Ladies and gentlemen, everybody feeling. Ladies and gentlemen, everybody feeling. Koikimedia is around.
kí gbogbo wa pé ẹ káàárọ̀ níbi tí ẹ bá ti ń gbọ́ mi ní káàkiri àgbáyé. Èní ni èní ni 13th day of the month of May 2025. Broadcast mo fi wá ṣe ó wà very very important pé kí ẹ bá wa pín dáadáa. Kí n tó play audio tí mo fi play, màá ṣe analysis. Mo ní lè kí anybody, but a máa kí ká tó parí ètò. Wọ́n ṣe sẹ́ndẹ̀ sí mi nísìn kò tí pẹ́. Mo wá fẹ́ address issues yẹn nítorí pé mo sọ ní ìjẹta láìpẹ́ yìí pé àwọn kan ti wà tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n ní pé gbogbo iṣẹ́ tí bàbá Akintoye gbé dání kó destroy ẹ̀, gbogbo iṣẹ́ tí Chief Sunday Igboho gbé dání kó destroy ẹ̀, gbogbo ohun tí YSDM gbé dání tó jẹ́ the organ and the body fún Yoruba nation kó destroy ẹ̀. Tí bá play audio yẹn tán, màá wá ṣe analysis, màá wá gbé wa lọ sí àwọn countries láti jẹ́ kí àwọn tí wọ́n ń sọ pé kí ló dé tí Yoruba nation ṣe ń pẹ́ tí kò tí wá sí ìmúṣẹ gẹ́gẹ́ bí bàbá wa Professor Akintoye bó ṣe promise wa. Kí ló dé tí olóyè Igboho tó ní Yoruba nation máa wáyé àmọ́ kò tí dé. Kí ló ṣẹlẹ̀ tí Yoruba nation tí kò tí wá sí ìmúṣẹ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n sọ fún wa pé ó ń bọ̀ tí kò tí dé? Ṣé ó ti pẹ́ jù ni àbí kí ló fà á? Ìjà ti rí ìlú míì tí wọ́n fi gba country tí wọ́n dẹ̀ gbà within the space of 5 years tí kò dẹ̀ mú ìtàjẹ̀ sílẹ̀ wá. Ǹjẹ́ ti rí country tó fi gba ààrẹ kúrò níbi tí country yẹn wà tí gbogbo ẹ̀dẹ̀ wáyé tí kò wà compromise, tí a dẹ̀ ráwọn tí wọ́n infiltrate nínú ilé àti níta? Gbogbo eléyìí màá ṣàlàyé ẹ̀ látara àwọn tí wọ́n ṣe ń sọ pé bàbá Professor Akintoye kó lọ resign. Bẹ́ẹ̀ lẹ gbọ́ lẹ́nu mi. Wọ́n ní kí bàbá lọ jókòó sẹ́gbẹ́ kan kí wọ́n lọ fọ́ọ̀mù interim government. So tó bá ti wá fọ́ọ̀mù interim government yẹn tán kọ́, interim government yẹn á máa jẹ́ agbẹnusọ fún gbogbo ọmọ Yorùbá. Àti pé kí ló dé gan tí bàbá ń gba owó rẹpẹtẹ tí kò ṣàkáùntì fún, tí olóyè Igboho ń gbowó rẹpẹtẹ tí kò ṣàkáùntì fún, tí Koikimedia ń jáde tó ń sọ pé rálì ló kàn, àti pé ṣé rálì ló kàn nísìnyí? Àti pé kí ló dé tó jẹ́ pé rálì ni ẹ fẹ́ ní káwọn ọmọ Yorùbá wá ṣe? Ṣé ọ̀nà àbáyọ míì wà tó fi ń gba country? Àwọn ọ̀nà wo ló wà bíyàn bá ní òun fẹ́ kúrò nílùú kan? Màá ṣàlàyé yẹn, but ká kọ́kọ́ gbọ́ ọ́díò yẹn. Nígbà tá a bá gbọ́ ọ́díò yẹn tán, màá wá ṣe àlàyé lé lórí ní many stages gẹ́gẹ́ bí ìlànà tí a mọ̀ àti ìlànà tí bàbá wa Professor Akintoye tí wọ́n gbé kalẹ̀ láti fi jẹ́ kí a mọ̀ pé àwọn ọ̀nà báyìí la máa fi jáde gba country wa. Gbogbo yẹn à ṣàlàyé ẹ̀, àmọ́ àkọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ díò yìí. Ẹ farabalẹ̀ kẹ́ jókòó dáadáa. Ẹni tí kò bá gbọ́ wa ẹ gbára kẹ́ lọ sí platform tí ẹ ti máa gbọ́ wa, torí broadcast àárọ̀ ẹ̀ ó wà extremely important. Wọ́n ní bàbá Akintoye ń ṣiṣẹ́ fún Tinubu. Wọ́n tẹ̀ sọ pé olóyè ń ṣiṣẹ́ fún Tinubu, bọ̀ wọ́n ní bàbá pé nígbà tí bàbá
sọ fún Tinubu pé congratulation nígbàtí Tinubu wọlé ní 2023 pé evidence nìyẹn bí bàbá ti gbowó lọ́wọ́ President Bọ́lá Tinubu. Mo fẹ́ kẹ́ farabalẹ̀. Mo sọ fún yín pé ẹni journalist tó dá lọ́wọ́ tó dá ń tọ́ dáadáa nítorí pé in tó bá sì mú wọn tán dárúkọ bàbá mi méjèèjì tí mo dárúkọ yìí ẹ̀wọ̀n gbọ́dọ̀ dárúkọ tèmi mọ́ lẹ́yìn nítorí pé wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ níbí báyìí ó ń débi tó gbé kó dé káàkiri gbogbo àgbáyé. Ẹ farabalẹ̀ kájọ gbọ́ ọ́díò yìí. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé ìdókòwò àti ní ẹ̀yìn òbí ní ọmọ níbi ẹ̀rọ afúnlánà àṣà old soldier. Ẹ jọ̀ọ́, mo ń ṣe audio message fún gbogbo ọmọ Yorùbá. Mo dẹ̀ fẹ́ kí gbogbo etí tó ń gbọ́ kó bá mi share ní gbogbo platform. Ǹjẹ́ ibi tá a dé dúró báyìí, ǹjẹ́ ó tún yẹ ká máa parọ́ tọra wa? Kí ni nǹkan gan-an táwa ọmọ Yorùbá ń fẹ́? Last 2 years, àwọn kan dìde torí mi ò lè sọ pé bóyá pé ó ní constitution ó ní nǹkan kan tí wọ́n fi yàn wọ́n láwọn lọ lórí wa lórí Yorùbá ṣe. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ àwọn nǹkan tó yẹ ká máa ṣe tá a dẹ̀ ń ṣe. Bẹ́ẹ̀ ká má fọ̀rọ̀ gùn. A ti bẹ̀rẹ̀ sí ń ṣàwọn rálì tó ń sọ wá pé tá a bá ń ṣe rálì wọn la máa fi kúrò lóko ẹrú. A ti ṣe oríṣiríṣi rálì. Àwọn rálì míì ti gbẹ̀mí àwọn ọmọ Yorùbá mi. Ó ti gbẹ̀mí, wọ́n ti ju tíátàsì, wọ́n ti pa àwọn èèyàn. Títí tá a fi débi tá a délé yìí. Àwọn tó pera lórí wa yìí, àwọn yẹn náà ló tún sọ fún wa pé ká má wọ́rì fẹ́. Kó tó dìgbà báyìí a máa gba Yorùbá nation. Gbogbo nǹkan tó jẹ́ promises kan ti make fún wa, kò sí nǹkan kan tó work out nínú ẹ̀. Orí ìyẹn la dẹ̀ ṣe wà títí di lénìí tí wọ́n rí ọmọ ẹgbẹ́ mi tó jẹ́ ọmọ Yorùbá mi tí inú wọn ò dùn sí bí àwọn tá a fi tí wọ́n ń pera wọn ní olórí wa bọ́n ṣe ń gbé ìgbésẹ̀. Òun ló jẹ́ kí àwọn yẹn kan tó lọ fọ́ọ̀mù ẹ̀yà títí wọn. Bẹ́ẹ̀ ká má fọ̀rọ̀ gùn báyìí. Mo fẹ́ sẹ́ndì mẹ́sẹ̀gì yìí kó dọ́dọ̀ bàbá Bánjí Akintoye, kó dọ́dọ̀ Koiki, kó dọ́dọ̀ Sunday Igboho àti gbogbo àwọn tí wọ́n ń pera wọn pé àwọn ń darí àwọn ọmọ ìgbà. Ṣé bí gbogbo ilé ṣe dàrú yìí ṣé ó tẹ́ yín lọ́rùn? Ṣé bí gbogbo bí ọmọ Yorùbá ṣe pín yẹlẹyẹlẹ tá a sì ní ọ́ndà ọ̀gbẹ́là kan ṣé ó tẹ́ yín lọ́rùn? Bàbá wo ló máa gbà kí ilé ẹ̀ dàrú? Bàbá wo ló máa gbà kí gbogbo ìrìn àjò àwọn ọmọ ẹ̀ kó dàrú? Ǹjẹ́ ẹ̀yin bàbá wọ̀nyí tí ẹ sọ pé ẹ̀ ń bá wa ṣe àkójọ movement báyìí máa kó lóko ẹrú, ṣé kìí ṣe pé ẹ ti gbà bọ̀dì fún wa? Torí gbogbo appearances nǹkan tẹ̀ ń ṣe ó indicate pé ẹ ti gbà bọ̀dì fún wa. Ẹ̀ ń sọ̀rọ̀ rálì tá a ti ṣe táwọn Yorùbá ti ṣe kí la benefit ń bẹ? Níbo lẹ bọ́ ọ̀rọ̀ dé pẹ̀lú gbogbo meeting tẹ́lẹ̀ ń ṣe pẹ̀lú àwọn òyìnbó UN lẹ́tà tẹ́ ẹ̀ kọ́? Níbo la dé dúró? Ṣé àwọn ló tún ní ká wá sí ní Nàìjíríà? Rálì tẹ́ ẹ ṣe ní diaspora kí ni ó hìdì sí? Kí ni nǹkan tó hìdì sí? Ẹni káwọn ọmọ Yorùbá máa dáwó gbogbo owó tí wọ́n ti ń dá láti yọ ọjọ́ ẹ̀ kí lẹ fi ṣe fáwọn ọmọ Yorùbá? Àkáǹtì wo lẹ àkáǹtì fún? Ṣé flyer àti t-shirt nìkan ni ẹ fi ṣe ni àbí báwo ló ṣe jẹ́? Bọ́ ohun mélòó lẹ fi gbẹ́ sílẹ̀ Yorùbá káwọn ọmọ Yorùbá tiẹ̀ máa wò pé nǹkan tẹ́ ẹ ṣe lélẹ̀? Gbogbo ẹ̀mí tó ti lọ lórí movement tẹ́lẹ̀ gbé dání, gbogbo ẹ̀mí tó ti lọ kí ni nǹkan tó fi compensate family wọn? Ṣé ẹ mọye billions tó ti roll lórí Yorùbá nation yìí tẹ́ ń gbà lọ́wọ́ àwọn èèyàn? Gbogbo àwọn tó wà ń dára sọ àtọ́ rò pé kọ́ àwọn tí ń dàgbà kọ́ wálé kọ́ wá settle down, ẹ jẹ́ kọ́ tún lè ṣe kọ́ wá settle down. Bẹ́ẹ̀ gbogbo wọn lẹ parọ́tọ̀ tẹ gbowó lọ́wọ́ pẹ̀lú àwọn irọ́ mídíà yìí tẹ̀ ń ṣe káàkiri. Ẹ wọ ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí bàbá mo kí yín. Ẹ jọ nítorí Ọlọ́run ẹ ti gbìyànjú.
orúkọ yín dẹ̀ máa wà lára àwọn tí wọ́n máa sọ pé ó bẹ̀rẹ̀ Yorùbá nation. Gẹ́gẹ́ bá a ti ń sọ̀rọ̀ wọn bàbá Awólọ́wọ̀ àti àwọn yòókù, mo fẹ́ bẹ̀ yín ni, èmi ò kì í ṣe olóṣèlú, mi ò dìbò rí, àwọn tó dẹ̀ ń gbóhùn mi wọ́n mọ̀ mí. Kò sí bí gbogbo ayé máa pín yàrá yàrá tí kò ní sẹ́ni tó máa ní access sí i. Nǹkan tẹ́ ẹ gbé dání àkáǹtì fún ṣe anything bàbá. Ẹ kàn máa dédé dìde ẹ̀yin àti spokesperson ní Koiki máa nípa ọmọ Yorùbá jáde. Bàbá tẹ́ bá pé ẹni rally báyìí ẹ máa wá sí Nàìjíríà o, ẹ̀yin àti Koiki àti gbogbo yín ẹ máa wá náà, ẹ̀yin lẹ́ máa wà ní forefront tẹ́lẹ̀ máa gbé àsíá ọmọ Yorùbá dání. Tẹ́ bá pé ẹni rally kò sí nǹkan kan tó ń jẹ́ pé ẹ máa wá, ẹ máa wà níwájú. Ṣé understand? Ẹ̀ẹ́dì máa fi ẹ̀mí ọmọ Yorùbá máa waste for nothing. Èmi ọmọ báyìí tẹ́ ṣe ń fùlù wa báyìí, ṣá àwọn Yorùbá ò kì í ṣọmọ yín mọ́ ni. Kí ló dé ká fi ń fùlù wa báyìí? Ẹ ti gbìyànjú tó bàbá, ilé dẹ̀ ti dàrú. Ẹ jẹ́ kí wọ́n yan ẹlòmíì tó máa ṣe interim. Iṣẹ́ ẹni yẹn ni pé kó unite gbogbo ilé. Ẹgbẹ́ Yorùbá nation dání for how many years kò sí structure. Àwọn wo ni coordinator yín ní each state? Àwọn wo ni coordinator yín ní local government? Ẹ ń sọ̀rọ̀ rally báyìí bàbá. Gbogbo ilẹ̀ Yorùbá ló ti wà ní stage báyìí. Tiẹ̀ idea, common idea what is happening. Wọ́n pa ọmọ Yorùbá left and right. Nǹkan tẹ́yìn sọ̀rọ̀ rally bàbá. Sóòótọ́ wà ní nǹkan tẹ́ gbé dání àbẹ́ ìbọn wọn lóṣèlú ṣe. Last time tẹ́ ṣe rally election ti ń tò. Àti tèmọ̀ pé ẹ̀ńdọ́gbọ́n kàpé fún Tinubu ní káwọn Haúsá lè gbéjọba fún. Ẹ tún ti ń bẹ̀rẹ̀ báyìí torí kí ni àwọn ti náà ti sọ pé wọn ò wá Tinubu wọn. Ẹ tún fẹ́ ṣe rally ni bàbá. Ṣé nǹkan tẹ́ gbé dání ṣé òótọ́ ni àbẹ́ ń tàn wọ́n mọ́ yín? Ìgbà tí Tinubu wọlé bàbá ẹ̀yin ní the first person tẹ́ congratulate ẹ̀yin ìlẹ́dẹ̀ sọ fún wa pé kò ní sí nǹkan tó ń jọmọ́ election. Bàbá báwo la ti máa believe yìí? Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún ara wa bàbá. Bàbá ẹ lọ resign, ẹ jẹ́ kẹ́ni tó máa tolé kó wá tolé ká lè ní structure. Àmọ́ wọn ẹ̀mẹ̀wá yín, àmọ́ wọn tẹ́jọ́ ń ṣe nǹkan. Ìjọba tẹ́ ń ṣe yìí òun ni àwọn olóṣèlú ṣe tá à ń bá wọn jà pé wọn ò wà transparent, they are not accountability. Ẹ̀yin náà tún ṣe bá lè ṣe àkáǹtì fún àwọn owó tí wọ́n fún yín àwọn billions pé kán fi rán Yorùbá nation. Àbówó àpò yín lẹ fi ń ṣe. Koiki, you cannot continue deceiving us. Mi ò mọ̀ bóyá wọn ló ń kọ́ bàbá àbí bàbá ló ń kọ́ ẹ̀. But enough is enough. Gbogbo kìíní kì í ṣe oyè ilé bàbá ẹni bọ̀jì. Ọmọ Yorùbá ló ní kíkẹ́ wá rẹ̀ tán. Tébì tí ò bá dẹ̀ pé kù á fẹ̀yìn fẹ́ lẹ́yìn. Ẹ fààyè gba ẹni tó máa jẹ́ ìtẹ́rí leader wa, ó lè jóbìnrin ó lè jọkùnrin kó wà ń diaspora bẹ́ẹ̀ kó unite ilé force. Time shall come. Ọmọ Yorùbá ò ní lè travel from Ondo State to Lagos torí gbogbo àwọn ọ̀nà wa yẹn. Ẹ máa ra àwọn incident tó máa wà ń bẹ̀. Àwọn pípò yìí ti wọlé sí every corner. Gbogbo north now non-plan gbogbo bí wọ́n ṣe máa form state police, wọ́n ṣe máa ní wọ́n tẹ̀ sí ní àwọn vigilante wọn tó ń gbé correct ìbọn dání láti fi assist. The military don't want to tell you this thing is overpowering them. Look at the video flying up around calling power soldier. Inú ìgboro ní títí di Èkó di everywhere. All those military men you are seeing in Lagos, half of them are fake soldiers. From the north, they have uniform, they have their fake ID card. Ó máa surprise yín pé tó bá máa ṣẹlẹ̀ bó ṣe máa burst nínú ẹ máa lanu. Some of those soldiers live with people ní eré àdánwò Haúsá wọ̀nyẹn. Ibẹ̀ náà ń gbé. But that is not the area me I'm going to for now. Baba, no time to shed time. Ẹ resign, ẹ ti gbìyànjú tó àárọ̀ pé ẹ ṣe kò sá tó bá yín jà. Ẹ jẹ́ kẹ́lẹ́ omi yẹn. Handle movement yìí. Gbogbo ilé ló ti scatter yìí. Tó tí ọba ṣe torí àwọn mistake lapses àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Ṣé woman tó ń pè lónítìrí ni? Ṣé ó máa rí anybody tó máa tẹ̀lé pẹ̀lú movement yẹn?
kò ní nínà tóró lapses tóbìrì ò bá lanu aláǹgbá òkè wọbẹ̀ orí lapses ló ti lọ fọ́ọ̀mù collection kìíní tó lọ fọ́ọ̀mù sorry kó tó di pé ó lọ end up ọmọ ọlọ́mọ sí wàhálà ọmọ àbíkíbi àfihàn prison náà ètò wọn sọ̀rọ̀ kọ́ ọmọ mú àsíá dání kan tí wọ́n ṣe another rally baba rally is not the way forward now táwọn ẹmẹ̀wá yín àwọn adviser yín ò bá sọ fún yín èmi máa sọ fún yín I'm not a boy I know what I'm talking of. Rally is not the way forward now. The way forward is that let us have a structure and let us see how we can educate our people and secure all our local government first. Tábà lè secure our local government ìwà tá a mọ nǹkan tá a ń ṣe tá a mọ̀ pa aláwọ̀ èèyàn even though there is a problem there we know how to look for the enforcement from the other state labouring state or other district to assist those people there. Gbogbo nǹkan tẹ́yìn gbé dání bówó ṣe máa wọ̀ yín lọ́wọ́ lẹ̀ ń wá èyí tó ti wà lọ́wọ́ yín tẹ́lẹ̀ àkáǹtì fún anybody tó bá bẹ̀ béèrè lọ́wọ́ yín pé báwo ni ọ̀rọ̀ owó ṣe jẹ́ ẹ máa dá síjà fún mi. Èmi ò mọ adẹ́yìn lẹ̀ ń fún Sunday Igboho ní idea àbí òun ló ń fún yín but one thing I want to tell Sunday Igboho ni pé ẹ̀bùn tó lọ́wọ́ fún ẹ máa ń misuse yẹ I'm telling you the truth old soldier ló ń sọ̀rọ̀ and I believe he will recognize my voice. Ẹ̀bùn tó lọ́wọ́ fún ẹ ni pé kó o lè kó gbogbo ọmọ Yorùbá jọ máa pé kó pàdé nígbà gbogbo ló máa wá but for now many of ọmọ Yorùbá wọ́n ti lost interest lórí movement yẹn torí ó ti disappoint wọn severally gbogbo spirit wọn moral wọn ti low nílẹ̀ parọ́tọ̀ ẹ̀ so I want you to be on your lane be on your lane Sunday Igboho be on your lane máyẹ̀ kí wọ́n confuse yẹ máyẹ̀ kí wọ́n make use yẹ máyẹ̀ kí wọ́n make it because of the popularity you have come out forúkọ ẹ cash out both you Koiki and the Baba please the Baba sọ̀rọ̀ let Baba resign let them bring the interim person kó lè unite ilé tẹ́ni ẹ bá unite ilé àwa fọ́ọ̀mù structure tí mo mí ni pé each state ló yẹ kó ní ẹ tó máa control ẹ tẹ́ wàá ń dà sí ẹ lè jẹ́ bí federal federal ṣe meeting everything ẹ pass message sí àwọn tó wà ní state àwọn tó wà ní state á pass ẹ sáwọn tó wà ní local government that is how we build ourselves up kì í ṣe nǹkan tẹ́ wọ́n máa ń show tí bàbá bá ń jẹ́ Akíntóyè gbé dání no many of àwọn tó yẹ pé wọ́n jẹ́ bí hero tó yẹ pé bọ́jú ju bọ́ndù owó kalẹ̀ kan lè fi make a movement kó lè right today wọn fẹ́ pẹ́ anything like Yorùbá nation wọ́n ti fall aside they are not interested ẹ ti finú bí wọn wọ́n dẹ̀ béèrè question ọ̀hún ní ẹ̀dá àfíjà ẹ jọ bàbá ẹ lọ resign this is not kì í ṣòye family yín kì í ṣòye family yẹn jọ for the sake of gbogbo ọmọ Yorùbá nílé lóko ẹ jẹ́ kí peace reign nílẹ̀ Yorùbá bàbá àgbà òkè wà lọ́jà àkórí ọmọ tuntun wọn o bí lè ṣe ń dàrú nígbà títí yìí kò wá òkè àtọ̀ gbogbo àwọn tẹ́ ẹjọ́ ń ṣe how many professors ló wà pẹ̀lú yín kí ni idea nǹkan tó ń mú wá effort wo la ti make láti unite àwọn ọba kan lè wà ní ẹ̀yìn wa effort wo la ti make pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò kí ni nǹkan tó ń sọ what are the disagreement tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ní ẹ̀ lè máa sọ síta ẹ̀ ní arrangement lọ arrangement tẹ́ ẹ ṣe tá a wà bí tá a dé rally náà lẹ́sọ̀ pé ẹ̀ ń ṣe rally is not what next na bàbá wọn rally yẹn fi ń káàṣì owó ni òun olóṣèlú lẹ́dẹ̀ ń ṣe fún we don't need any rally now bàbá we don't need it ẹ má try láti sọ pé ẹ fẹ́ ṣe any rally o ṣe understand nǹkan tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ tá a máa work now is how the security issue of Yorùbá land bá a ti fẹ́ ṣe nǹkan tó kù tá a máa ṣe òun lẹ́ máa focus on now tó gbogbo region ló ń sọ̀rọ̀ bí wọ́n ṣe máa secure ọ̀dọ̀ wọn títí kọ̀ọ̀rọ̀ ilẹ̀ Haúsá bẹ̀yìn o sí nǹkan kan tó kàn ní lórí ẹ̀ nǹkan tẹ́yìn kọ́ mọ̀ ni pé wọ́n ti máa ṣe rally
Hello, for 6 months, 8 months, nobody will hear anything. The next time I go ni pé Koikimedia is bringing this what nonsense to you. I bet man sọ̀rọ̀ tí o ṣe. How many audio message, how many video this thing Koiki have made to promise ọmọ Yorùbá àti ẹ̀yin bàbá Banji Akintoye pé a máa gbalẹ̀ Yorùbá. Níbo la wà lẹ́nu sílẹ̀ Yorùbá la wà àbí ti Togo àbí ti Ghana àbí ti Burkina Faso. Ẹ stop láti máa tàn ọmọ Yorùbá bàbá. Àgbàlagbà ni yín o. Mo respect yín ẹjọ́ ẹ lọ rọra resign kẹjẹ tí ìtẹ̀rí ń wọlé ẹ ṣe gan. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi káàkiri. Orúkọ mi ni Olayomi Koiki tí gbogbo yín mọ̀ sí Koikimedia, not bringing the nonsense closer to your doorstep but bringing the word closer to your doorstep. Àwọn ọlọ́pọlọ ni mo fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí, àwọn tó ní làákàyè. Yorùbá mi ò fi bẹ́ẹ̀ strong, so tí bá sọ àwọn òyìnbó láàrin méjì ẹ má bínú sí mi. 27 years ni mo fi gbé ní UK. In tó bá mú mi tí Yorùbá yìí sì débi tó dé yìí, mo dúpẹ́ fọ́lọ́run pé mo ò gbàgbé ilé. Mo ti list as many pointer tó jáde nínú audio yẹn, mo dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ in tí arákùnrin tó pèrè ẹ̀ ní old soldier gẹ́gẹ́ bí ìtagbọ́ nínú orúkọ ẹ̀. Màá fún wa ní summary in tí mo kọ́lẹ̀ láwọn kan tó sọ. Àwa bẹ̀rẹ̀ sí ń wo analysis àwọn kan tí ọ̀pọ̀lọpọ̀ wa ti mọ̀ tẹ́lẹ̀ àtàwọn kan tá a mọ̀. Lákọ̀ọ́kọ́ mo ní ìtọ́fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ what next. Mo ti sọ yẹn fún yín, ó ti ń tójọ́ bí mẹ́ta nísìn tí mo ti ń sọ bẹ́ẹ̀ pé wọ́n fẹ́ ti ọ̀rọ̀ bọ̀ mí lẹ́nu, pé tó bá tọ̀rọ̀ bọ̀ mí lẹ́nu màá jáde with my probably with anger màá wá sọ̀rọ̀, but mo lè sọ fún gbogbo ọmọ Yorùbá pé kò ní rí bẹ́ẹ̀ lénìí. Wọ́n tún fail látara pé wọ́n fẹ́ kí nǹkan kan jáde látẹnu mi, torí pé tí nǹkan bá jáde àwọn á lè dènà dè wá láti mọ tó fẹ́ ṣẹlẹ̀, nítorí pé in tó fẹ́ ṣẹlẹ̀ nísìnyí kò yí ọ̀pọ̀lọpọ̀ mọ́. Nígbàtí aláwọn infiltrators tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe ni pé tá bá wà nínú meeting àbí tí ó lọ sọ́dọ̀ bàbá tó lọ sọ́dọ̀ Ìgbòho wá record a tighten gbogbo end loose yẹn, a make sure pé gbogbo end loose yìí máa record bàbá Akintoye tó bá lọ síbẹ̀, máa record Ìgbòho, a tighten ẹ̀, kò wá fún wọn ní in tó fẹ́ ṣẹlẹ̀ gangan mọ́. So in tó fẹ́ ṣẹlẹ̀ nísìn òun làwọn fẹ́ mọ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé lákọ̀ọ́kọ́ kò ń ṣe Koikimedia ló ń ṣe Yorùbá nation, kí n kọ́kọ́ gbé yẹn wá as a media. A ní àgbájọ media tó ń pè ní Yorùbá World Media tó jẹ́ agbẹnusọ fún Yorùbá, ṣe rí pé wọ́n dárúkọ wọn. Kò ń ṣe pé wọ́n mọ̀ pé wọ́n sí níbẹ̀, but nǹkan méjì tí wọ́n rí ni pé Koiki ni agbẹnusọ olóyè Dr. Sunday Igboho, kọbẹ̀lẹ́dùmarè kó bá wa dúró tì kó wà pẹ̀lú àti mọ̀lẹ́bí ẹ̀. Èmi kọ́ lágbẹnusọ bàbá Akintoye, bàbá Akintoye ní àni tó ń jẹ́ agbẹnusọ wọn, but ọmọ sí bàbá nèmi àti bàbá Akintoye. But ẹ jẹ́ kí n kọ́kọ́ fún wa ní summary. Àwa lọ sí many areas láti gbé ọ̀rọ̀ kalẹ̀ pé what next yẹn ẹ̀ ní gbọ́ lẹ́nu mi, but in tí mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀, ǹjẹ́ timeline wà tíyàn bá náà fi gba country, mo fẹ́ ka dìyẹn mú. Tàbá náà fi gba country
torí ẹlòmíì ò tẹ́ gbọ́ bẹ́ẹ̀ rí pé ó possible pé èèyàn lè gba country then show ní timeline then kí ni timeline ẹ̀ ǹjẹ́ ó ní timeline tabana fi gba country ǹjẹ́ ó ní timeline that is the first question tí mo ń bí ẹ̀yin lọ́wọ́ ẹ má bínú sí ẹ̀ fún mi ní seconds kí n tá à ń ṣe kó má lọ́rọ̀ kó mọ́ wa lẹ́nu. ǹjẹ́ ìtagbédání ǹjẹ́ ó ní timeline that is the first question. a fẹ́ kúrò nínú Nàìjíríà tó ti ń run for how many years ta ló mọ̀ how many years tí Nàìjíríà ti fi operate ẹ bá wa kọ sínú comment section ẹ̀yin tẹ́ bá gbọ́ voice note yìí ẹ̀yin náà máa dáhùn ìbéèrè yẹn how many years ni Nàìjíríà ti exist from independence a sọ pé 60 years plus ǹjẹ́ wá possible pé àwọn indigenous people tó pera wọn ní Yorùbá wọ́n fẹ́ exit out of Nigeria láti 1960 tí wọ́n ti create independent Nigeria kò ń ṣe nígbà tó májì Nigeria ni mo sọ 64 years ẹ jẹ́ ká minus 64 years out of 5 years of this movement ó di how many years ẹ jẹ́ ká yọ 64 ẹ minus from 5 years of the movement ó di 59 years báwo la ṣe fẹ́ make sure pé 59 years tó kù yìí òun kọ́ la máa tún ṣe nínú Nàìjíríà ní ojoojúmọ́ ní every day in the last 5 years àti challenge entity tó ń pè ní Nàìjíríà tó ní gbogbo nǹkan tí wọ́n fi build ẹ̀ bó ṣiṣẹ́ kò ṣiṣẹ́ is not the issue but ẹ jẹ́ kí n fún yín ní summary quickly lára tó gbọ́ nínú vn yẹn èyí tẹ́ bá ṣe ń wọlé ẹ máa ní sùúrù bóyá a máa play padà or not I don't know yet so ẹ máa catch up. ó ní what have we benefit from rallies kí ni àǹfààní àwọn rally tá ti ṣe kí ni àǹfààní máa dáhùn gbogbo àwọn ìbéèrè yẹn in accordance to how I've listed it later. What of all the meetings kí làwọn àjọṣepọ̀ yín pẹ̀lú UN, EU and other countries mo sọ fún yín pé wọ́n bá kan bọ̀. Many lives has been lost in this movement irọ́ ló wà níbẹ̀ àmọ́ everyone death means a lot ẹ̀mí tó ti kú lẹ́yìn ìgbà tí Tinubu dé ó ti ju more than 20,000 Yoruba people in 2 years. Even the Nigerian National Broadcasting Statistics NBS wọ́n sọ fún wa pé the first year tí Tinubu dé from 2023 títí dé 2024 15,000 plus Yoruba people have died. Ǹjẹ́ bàbá Akintoye pa 15,000 ọmọ Yorùbá látara pé ká máa jáde nílé àti ní ká tẹ̀sọ pé nílé nítorí pé wọ́n lè pa wá ní diaspora. So tó bá ní táwọn kan bá ń jáde tó bá ń sọ bọ̀ máa ṣàlàyé gbogbo yẹn mo kàn ń sọ díẹ̀díẹ̀. Tó bá ń jáde tó ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti kú látijọ́ tó ti ń ṣe rally irọ́ ló wà níbẹ̀. Yes,
àti lose few, and mo lè sọ pé even the last rally tá ṣe ẹ̀mí kan péré ló kú kọ́lọ́ba àforíjì ní 2023 ní Ọjọ́ta. One person died látara ìbọn tí àwọn ọlọ́pàá Èkó tó fi parákùnrin yẹn. Ní gbogbo rally tí bàbá Akintoye àtolóyè Ìgbòho tó lead, there has never been one death, no casualties. Kò sí casualty ẹyọ kan látijọ́ tí a ti ń jáde fún rally. Kò sí casualties. Yes, there might be slight accidents lọ́nà due to bad roads. Kí mọ́tò somersault, kí mọ́tò yasẹ́gbẹ́ kan, ìyẹn normal nítorí pé bad road tó wà Nàìjíríà kò sí nǹkan tá lè ṣe sí. And when you're moving in convoy and mọ́tò tẹ́lómi ń gbé kò lè travel some distance, àwọn tí wọ́n kàn ń lọ wọ́n ń tẹ̀lé journey yẹn pé bó bá ṣe kó ṣe lọ́nà. Ǹjẹ́ wọ́n ti travel o tí rí accident rí tí kò dẹ̀ sí pé wọ́n ṣe rally? Wọ́n ní billions of money have been collected and it has not been accounted. Wọ́n fẹ́ mọ èlò gan ló ń wọlé in the movement. Ṣé billions tó ti wọlé ṣó tó billions táwọn olóṣèlú tó ti kó jẹ? Mo ń bọ̀ níbẹ̀. Wọ́n ní media lies. Mo mọ̀ pé kò jẹ́ media tèmi nìkan ló ń bá sọ̀rọ̀, ó gbọ́dọ̀ jẹ́ gbogbo media, but media tèmi ló pè ní nonsense media. Media lie yìí náà ló a ṣe for 5 years tí a fi gbé àwa àti ọmọ Yorùbá débi tá dé yìí. Irọ́ ta pa náà ni náà. Irọ́ tá ń pa fún àwọn ọmọ Yorùbá ló jẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ pé àṣé ẹ̀tọ́ ọmọ ènìyàn ni pé kó béèrè fún right ẹ̀. After 65 years of independence of Nigeria, ẹlòmíì ò tẹ́ mọ̀ pé ẹ̀tọ́ wà. Mo ń bọ̀ níbẹ̀. Wọ́n ní bàbá Akintoye, olóyè Ìgbòho àti Koiki ẹ gbọ́dọ̀ wá sí rally. Ṣe rí pé wọ́n mú kan bọ̀. Pé tí bàbá ò bá wá sí rally kò gbọ́dọ̀ pè fún rally. Tí bàbá Ìgbòho ò bá ní wá fún rally kò gbọ́dọ̀ pè fún rally. Tí Koiki ò bá ní wá fún rally kò gbọ́dọ̀ fún wá fún rally. Ṣé ẹ̀ ń prepare láti àtáàkì bàbá Akintoye? Ṣé fẹ́ pa bàbá Akintoye lẹ́sẹ̀ ní kó máa bọ̀ fún rally? Gbogbo ẹnu mo fi sọ, ẹ kọ́lẹ̀ lẹ́ni ẹ lè àtáàkì mi àti olóyè Ìgbòho tabawa àfi tẹ́ bá fẹ́ bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo ẹnu ni mo tún fi sọ, ẹ tó bẹ́ẹ̀ tèmi àti olóyè bá dé kẹ́ àtáàkì wa àfi tẹ́ bá fẹ́ bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ẹ tó bẹ́ẹ̀ láti àtáàkì mi àti olóyè àfi tẹ́ bá fẹ́ bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Bọ̀ máa fi sílẹ̀. À ń bọ̀ yẹn àníwá security question ni, ẹ̀yẹn má wọrí nípa yẹn. Mo ń bọ̀. Wọ́n tún padà ó ní there has been many waste of lives of Yoruba people. Ẹ̀mí ọmọ Yorùbá ti ṣòfò gan látijọ́ ta ti bẹ̀rẹ̀ Yorùbá nation. How? Ọ̀nà wo ni a fi waste life ọmọ Yorùbá? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tẹ̀ máa ń sọ pé Yorùbá nation ló gbaṣẹ́ lọ́wọ́ àwọn tí Yorùbá nation gbaṣẹ́ lọ́wọ́ wọn kọ́ nínú Nàìjíríà. Bàbá wa Kúnlé Ṣítà ó ní printing machine níbì kan ní àárín Èkó. Nàìjíríà ló gbà lọ́wọ́ wọn. Ó pump owó sí láti London, ó ná jìgìdì owó ní foreign exchange. Kò ń ṣe pé torí ó ń ṣe Yorùbá nation ló ṣe gbà lọ́wọ́ ẹ̀. Nígbà tó bá fún wọn ní constant electricity, tí iná tó ń wá tó ń shut down machine tó worth thousands of pounds. Ìwọ tó dẹ̀ máa ń sọ pé Yorùbá nation ló gbalé lọ́wọ́ ẹ̀, irọ́ ló ń pa. Yorùbá nation kan ló ní kó má lè sanwó ilé ẹ̀. Èèyàn mélòó nu yín ló ń sanwó fún tó worth value iṣẹ́ tẹ̀ ń ṣe as at today nínú Nàìjíríà? Mo ń bọ̀ níbẹ̀. Wọ́n wá ti débi tá à ń lọ gangan. Wọ́n ní a gbọ́dọ̀ mú interim jáde
interim gbọ́dọ̀ tètè jáde nísìnyí pé bàbá Akintoye gbọ́dọ̀ gbé interim government jáde or ẹni tó máa lead tí bàbá máa lọ resign, ìyẹn bàbá wa Professor Adebanji Akintoye. Wọ́n ní kò sí structure. Mo máa ń like àwọn nǹkan tó máa ń sọ pé kò sí structure, ní structure. Ṣé rántí pé ìyàwó èrè yẹn náà the same thing tó sọ títí nìyẹn pé kò sí structure. Ẹ jẹ́ kí n sáré mú i dé bí a structure wà bí a kò sí structure. YSDM following the resolve of many Yoruba to have our independent nation. Lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tẹ̀lé bàbá Akintoye pé lótìtọ́ lódodo kí agbalẹ̀ wa ní 2019 nígbà tọ́rọ̀ Yorùbá nation tó pull up tó di pé n tí mídíà tọ́nú parọ́ 5 years from now ọni tó mọ̀ tẹ́lẹ̀ ó tẹ̀ ti gbọ́ bó tẹ̀ ti gbà pé lótìtọ́ Nàìjíríà ò ṣiṣẹ́ látara analysis oríṣiríṣi iṣẹ́ tí gbogbo mídíà ti ṣe. YSDM tá ń pè ní Yorùbá self-determination movement fún ẹni tó ní kò ní structure. Níbo ni wọ́n fi YSDM sí? Níbo ni wọ́n fi ìlànà ọmọ Oòduà sí? Following the resolve of many Yoruba to have our independent nation outside the union we now have as Nigeria, several individuals, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí establish ọ̀pọ̀lọpọ̀ groups àti organization. Ìmí wà registered, ìmí wà registered, ìmí wọ́n kóra wọn jọ sínú WhatsApp group to pursue a dream of sovereign Yoruba nation, pé kí a lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Many of these groups and organizations were now therefore duplicative. Kí ló ń pè ní duplicative? Ìwọ ń ṣe lé, ẹnìkan náà tún ṣe yẹn, ẹnìkan náà tún ṣe yẹn, ó di èèyàn mẹ́ta tó ń ṣe nǹkan ẹyọ kan. How do you then speak to international bodies? Nígbà tẹ́mi bá ní èmi ṣe tèmi, ìwọ ń ṣe tiẹ̀, eléyìí ṣe tiẹ̀, gbogbo yìí dẹ̀ wá ń kọ lẹ́tà. That one letter tí wọ́n bá kọ ẹlòmíà kọ tiẹ̀, á wá di pé many organizations wọ́n bẹ̀rẹ̀ sí ń communicate pẹ̀lú different bodies around the globe. Let's go further. Many of these groups and organizations' activities were therefore duplicated of each other, causing drawbacks at times. Yes, that was many problem at the beginning. But after many days and weeks and months, for these reasons, the vision of the Yoruba self-determination movement, that is the structure under the leadership of Professor Akintoye. Fáwọn tí wọ́n ní kò sí structure. My question is, ǹjẹ́ wọ́n mọ̀ pé YSDM exists and it has very stable structure? As a collaborative body, for these reasons, the vision of the Yoruba self-determination movement, tó fi ń pè ní Y as in yam, S as in snake, D as in desk or doctor, M as in man or movement, YSDM, Yoruba self-determination movement, the organization under the leadership of Professor Adebanji Akintoye, pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ committees tó ní kò sí structure. Emerge as a collaborative body of the Yoruba self-determination groups or organizations to create a framework of achieving the task ahead. Iṣẹ́ tó ṣì ń lọ ní ọ̀rọ̀ Yorùbá nation. Lára iṣẹ́ yẹn náà ni pé
Yoruba mega rally ó ń bọ̀. It is still part of the task ahead. After several consultations, kò ń ṣe pé bàbá Akintoye ló wá sọ pé kódà the YSDM was initiated not even by Baba Akintoye. Nígbà tó máa di 7th of August 2021, how many years ago was that? Kò ń ṣe pé àná lọ́sẹ̀ set it up. After many closed door virtual meetings, consultations, kí ẹgbẹ́ yìí máa bọ̀ kájọ ṣe ẹgbẹ́ yìí tó ń dá ṣe tiẹ̀ ṣe máa bọ̀ pẹ̀lú wa. Àwọn kan látara pé ìtara pé bàbá Akintoye ló wà níbẹ̀ wọ́n náà wọ́n lè bá ṣe. I have their names. Àmọ́ wọn. One of them is Gani Adams. The same Gani Adams wọ́n dárúkọ yìí kò fẹ́ bá bàbá Akintoye ṣe. You can see that there is something behind that voice note. Látara pé a form organization yẹn global directorate wọ́n dá dúró wọ́n fẹ́ wà under the structure of bàbá Akintoye gbogbo ẹni mo fi sọ wọ́n gbọ́ mi báyìí UK ni wọ́n wà. Látara pé a gbé Yorùbá nation dání pé kí gbogbo ẹgbẹ́ yìí kó di ẹyọ kan kó form Voltron láti lè jẹ́ kí task yẹn kó lè move further. Many of these organizations does not want to belong with Professor Akintoye. Kò ń ṣe Ìgbòho ni wọ́n fẹ́ wà lábẹ́ because Ìgbòho kọ́ ló gbé Yorùbá nation síwájú. Ìgbòho ló jẹ́ akọni ọmọ Yorùbá tá máa débi tọ̀dọ̀ tiẹ̀ ṣe ti ń set up trap pé kí Gani Adams àtàwọn otu kọ́ lè attack Ìgbòho ni gbogbo ẹnu mo fi sọ. Màá débẹ̀. 7th of August 2021, YSDM become something visible. Ó di ẹgbẹ́, ó di organization tó wá ní kí gbogbo groups kó wà lábẹ́. Àmọ́ àwọn groups kan mo ti ń sọ fún yín láti bí ìjẹta láti bí ìjẹrin pé àwọn groups kan ò ní bí bàbá Akintoye ṣe wọ́n dẹ̀ fẹ́ dàgbò inú. Ẹ̀ẹ́dẹ̀ lè ṣe bẹ́ẹ̀ àfi tí n bá sí níbí ìgbà ìmọ̀ kábíyèsí Elédùmarè. Mo ní èmi ni last man standing yín. Èmi ni last man standing. Ẹ ti ń ṣe tí ẹ sọ fún àwọn ọmọ Yorùbá pé Yorùbá ó máa ní restructure ó máa restructure àmọ́ ẹ̀gbẹ́dẹ́ bẹ́ẹ̀ ẹ tún wá fẹ́ mú Yorùbá nation tí bàbá Akintoye àti olóyè Ìgbòho àti Ẹmọ̀lá àtàwọn tó jẹ́ YSDM àtàwọn many groups tó so mọ́ lọ́sẹ̀ pé kí adélẹ̀ lérí báyìí tí débẹ̀. Nigeria has been running for 65 years 5 years péré ní Yorùbá nation sì ṣe. Ìlú wo ni ó jà títí kó tó wá gba independent máa sọ̀dún yẹn fún yín tàbá débẹ̀. Táwọn kan sọ pé ó ti pẹ́ jù kí ló dé tàì tí gba country wa. Màá débẹ̀. Wọ́n ní kò sí coordinator kódà nígbà tá a parí program lánàá laptop mi mo máa fi sí sleep mode sleep mode ní laptop mi máa wà àfi tí bá fi pè bí àtòrí weather ó lè máa gbóná jù máa pa. But luckily I had these in front of me. Ó kọ́ dùn mí pé mo lè show screen mi fún yín ni. These are the list of coordinators and their details. Gbogbo wọn pátá mo lè dárúkọ àwọn mélòó kan tí mo mọ̀ dáadáa àwọn tó kù àní lè dárúkọ wọn. Emmanuel aka Apalamago is a Spain coordinator for Yoruba Nation. Tabada ń fẹ́ àwọn tó wà ní Spain pé ẹ fẹ́ mọ bí Yoruba Nation ṣe ń lọ. Apalamago TV is one of the coordinator. Bàbá wa Kẹ́hìndé Salami òun náà wà ní Spain ó di coordinator méjì. Àjàní Àjàlá ó wà ní Libya is a coordinator. A ní coordinator ní Kuwait, a ní coordinator ní Germany, a ní Greece, a ní Benin Republic, a ní Morocco, a ní Italy, Egypt, a ní Ghana, South Africa, a ní UK, a ní US, Republic of Ireland, Morocco, Canada, Mauritania, Libya, Qatar, Mexico. Any structure. Let's come back to the homeland. Nigerian coordinator Sulaiman, Lagos State, Oladiyi, Oyo State, Bolaji, Ogun State,
Olúfẹ́mi, Kogi State, Adeleke, Kwara State, Abiodun, Osun State, Ọlárẹ̀wájú, Ekiti State, Tọ́pẹ́, Ondo State. I leave the rest like that. Add any structure. Killings of Yoruba left and right. Ṣáwa là ń pa Yoruba left and right. Where are your governors? Ṣé Yoruba nation ti di country ni? Ṣé àwa ni wọ́n ń kó security budget fún nígbà tó ń kó fáwọn governors yín? Your governors held a meeting in Lagos State deceiving gbogbo ọmọ Yoruba. Southwest governors had a meeting about security. Níjọ́ wo ló ṣe? Kí ló dé tí wọ́n ṣe stop gbogbo killings tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Why are you pinning that to Baba Akintoye àti Igboho? February 13, 2025, nínú ọdún yìí, Business News Nigeria. Insecurity. Southwest governors agreed to establish new joint security outfit. Why? Tó ṣe jẹ́ pé Yorùbá nation ló máa sọ̀rọ̀ pé ká lọ wọnú igbó ká lọ máa pa Fúlàní. Ṣe fún wa lówó ìbọn, ṣe fún wa lówó ammunition. Àwọn governors yìí níbo làwọn wà? So tí wọ́n bá ní killings of Yoruba left and right, kí ni Ọọ̀ni of Ifẹ̀ ń ṣe sí? Nígbà tó lóyè sọ fún Ọọ̀ni of Ifẹ̀ pé ẹ fún mi láyè kí n wọnú igbó kí n lé gbogbo àwọn Fúlàní yìí lọ, Ọọ̀ni of Ifẹ̀ fold the hands ẹ̀ bí a lọ́ máa sọ̀rọ̀ lé lọ́ra. Ṣé kí fún yín ní déètì yẹn náà? Ṣé Bàbá Akintoye ló máa sọ fún Ọọ̀ni of Ifẹ̀ pé kí ló dé tí security summit ẹ ṣe yẹn, kí ló dé tí kò go further than what you should have done? Leadership newspaper Ọọ̀ni holds Yoruba security summit. Kí ló dé tí ẹ àdírẹ́sì Ọọ̀ni of Ifẹ̀? Ó ṣe jẹ́ Olóyè Ìgbòho àti Bàbá Akintoye lè address about the killings of Yoruba left and right. Why tó ṣe jẹ́ pé Olóyè Ìgbòho lẹ́ ń pè nígbà tí Olóyè sọ fún Ọọ̀ni of Ifẹ̀ at the security summit? Ẹ wá ń sọ nísìn pé kí Olóyè àti Gani Adams kọjọ wá ṣiṣẹ́ papọ̀, kí Bàbá Akintoye kó resign. This is 1 year ago. Leadership newspaper. The summit, which was convened by Ọọ̀ni of Ifẹ̀, Adeyeye, Enitan, Ogunwusi, Eljaja II, was a gathering of traditional rulers across Yoruba land. They included Olowo of Owo, Ọba Ajibade Gbadegesin Ogunloye III, Osemewa of Ondo, Ọba Victor Kiladajo, the Deji of Akure, Owa of Ajero of Ijero Ekiti, Akarigbo of Remoland, Olowo of Owu, Ataoja of Osogbo, and the host of other Yoruba traditional leaders. Ṣé arákùnrin yóò gbọ́ pé wọ́n ṣe summit? Ṣé Olóyè Ìgbòho ló máa ṣe summit láti prevent the killings? Níbo ni Tinubu wà? Wọ́n ní, are you working for Tinubu? That has always been their question. Ṣé Bàbá Akintoye ṣó ń ṣiṣẹ́ fún Tinubu? Bí àtọ̀rẹ́ mi ti gbé ní civilized country, because púpọ̀ nù yín kúrò nù Nàìjíríà, dẹ̀ dé Ghana, dé Kenya. So nítorí pé a fẹ́ gba Yorùbá nation, nítorí pé Yorùbá nation gbọ́dọ̀ dé nígbà tí Tinubu di president, ó pọ̀ jù pé kí Bàbá Akintoye kó congratulate. Mò ń bèèrè ni, ṣé ó pọ̀ jù pé kí Professor Adebanji Akintoye kó congratulate bóyá àtẹ̀rọ tiwa rò? Ǹjẹ́ mọ̀ tán pè ní diplomacy? Ǹjẹ́ kàwé ṣá? Àbẹ́ ẹ̀ka rárá? Ǹjẹ́ nílà káyè? Ǹjẹ́ mọ̀ pé bí austerity bí kíní ṣe wà láàrin America àti North Korea, Trump àti North Korea wọ́n máa padà ríra face to face? Wọ́n máa padà ríra wọn nítorí pé ọ̀tá ayé àtọ̀run làwọn. Trump says he has good relationship with the leader of a nuclear North Korea. Nuclear North Korea. So torí pé à ń ṣe Yorùbá nation,
tí Tinubu di president, so tí bàbá Akintoye bá wá congratulated, so ó ti mí pé bàbá Akintoye ń ṣiṣẹ́ fún Tinubu nìyẹn. Ìjẹ́ tún ní ẹ̀rí mi, ǹjẹ́ evidence wà pé bàbá Akintoye wọ́n ṣe meeting pẹ̀lú Tinubu àbí Tinubu rányàn wá sí Kútọ́nù pé kó wá bá bàbá Akintoye? It shows the lack of understanding of many of you back in that contraction. Professor Akintoye, so you have to resign because we don't know who you are working for. Wọ́n ní kí bàbá Akintoye kó resign páwọn ọmọ ibi tí bàbá Akintoye tó fì sí. Wọ́n ní billions of naira what he donated nínú movement. Oh yes, millions of naira, and if you say it's a billions of naira, it has been used for different reasons and different purposes. Wọ́n ní kó lọ fi ṣe borehole, wọ́n ní kó lọ fi ṣe set up borehole. You have a government tí ó ń gba budget ní every year, tó ń ṣe budget tó dẹ̀ ń gba allocation from the Federal Executive Council monthly. Àwọn ni kẹ́ hold responsible pé kí ló dé tí wọ́n ṣe borehole, tí wọ́n ṣe omi tó ṣe ná fún yín. Tí Yorùbá government bá dé tó bá ṣe gbogbo tán náà máa ṣe, we will hold them accountable for such. The purpose of the donation and the money that was coming through in this movement is to run the movement, not to go and set up a borehole. Wọ́n ní kó lọ fi ṣe borehole, wọ́n ní kó fi set up a business. It's for the movement. And I've been on, my laptop is not charging, I'm not sure why. All right, take it back now. Yeah, I think it's good now. So telling Baba Akintoye to resign kò lè possible. So, lè rí yẹn. Number 18, Koiki, stop deceiving us. Wọ́n ní káyé parọ́ fáwọn ọmọ Yorùbá. Pé gbogbo rọ́tọ́ ń pa fọ́mọ Yorùbá kò gbé wa lọ síbi kankan. So, I was mentioned as stop deceiving us. But in 5 years, on my platform, millions of Omo Yoruba tó mọ right to self-determination under the leadership of Baba Akintoye and Oloye Igboho and the YSDF, with my platform, I've now started challenging the country called Nigeria. So that for me, we are proud. 5 years non-stop work, day, night. But for 26 years plus, Afenifere ò lè fún wa ní reason tí wọ́n ṣe lè achieve restructure of Nigeria by convincing all the governors that that is the solution. Let us have interim women to unite us. Àwọn wo ló fẹ́ unite ara wọn? Tani Baba Akintoye náà ń bá jà? Tani Olóyè Igboho sọ pé òun bá jà? Tẹ̀fí ní kó wá unite. Tani Baba Akintoye sọ pé òun bá jà? Are they the traitors? The infiltrators? Tani Baba Akintoye ń bá jà? Tani Baba Akintoye ń bá jà? Tẹ̀fín sọ pé Baba quickly mo wà lórí live, kí ló ṣẹlẹ̀? Quickly mo ti send bí ẹ̀. Yes.
ẹyọ kan o mo ti ṣàlàyé gbogbo ẹyọ kan ni yeah má bínú sí mi. èmi ò mọ ẹntẹ́ wa tó máa wá dé ń tẹ́rì mí. Baba Akintoye remains the leader of the movement, and Baba Akintoye will declare Yoruba nation on our behalf. So lè rí any interim kankan. Wọ́n ní Fulani have entered every corner of Yoruba land. So kí ni ká ṣe sí yẹn? Mo ń bèèrè ni tí Fulani bá wọ gbogbo lẹ̀ Yorùbá tá gbé Yoruba nation dání, kí ni kí a ṣe sí yẹn? Kí ni kí Baba Akintoye ṣe sí gbogbo Fúlàní tó wọlé Yorùbá? Kí Baba Akintoye wọnú igbó lọ? Kí Baba Akintoye rán àwọn ọmọ lọ sínú igbó? Ó yá ẹ wọnú igbó lọ, ẹ lọ bá Fúlàní jà. Are we a government? Are we already a government? Ṣé ìjọba ni wá? Are we a government? Ṣé Yorùbá government ti operate nínú Yorùbá land? Ṣé Yorùbá government ṣó ti dé, ṣó ti ń ṣiṣẹ́? So tí Fúlàní bá wà nínú gbogbo wa, ṣé Baba Akintoye ò tí address situation yẹn many times to call those that has to do the needful? Àwọn wo, ọba, governor, what more do you want him to do? Kí Ìgbòho kọ̀ wọnú igbó lọ nígbà tí wọ́n fún ní authority tó dẹ̀ ní kó fóun ní right pé kóun wọnú igbó lọ, tí Ọọ̀ni of Ifẹ̀ dákẹ́ tó sọ̀rọ̀ lé lórí. Àbí tí ẹ fẹ́ ṣe láti make sure pé ẹ pín Ìgbòho mọ́nú igbó kẹpa síbẹ̀ tọ́lọ́ bá fún yín pa, pé kó máa lọ níwájú kí sójà àtàwọn kan kọ́ tẹ̀lé lẹ́yìn kó lè máa yìnbọn sí látẹ̀yìn. A communique that was signed by Ooni of Ife 1 year ago and other prominent monarchs in Yoruba land called for strong support for administration of President Bola Asiwaju Tinubu. Òun ló yẹ kẹ́ máa àdírẹ́sì. Tinubu ló yẹ kẹ́ àdírẹ́sì nípa Fúlàní tó wọnú igbó wa. Ṣé Baba Akintoye ló ní kí Fúlàní máa wọnú igbó ni? Ṣé Baba Akintoye ló ṣí bọ́dà sílẹ̀? Torí ẹ̀ ń ṣe ọ́díò nísìn, ẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ni tó ní làákàyè, ẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ni tó yẹ pé afọpọ́, ó dùn mí pé mo gbọ́ Yorùbá dáadáa, like your brain has been fried as a fried egg, bomb bastard all over the place, idiot. Fúlàní ti wọlé gbogbo wa, wọ́n ti wọnú gbogbo Yorùbá land, so kí ni káwa ṣe sí? So kí ni kí Koiki ṣe sí yẹn? Kí ni kí Ìgbòho ṣe sí? Kí ni káwa ọmọ Yorùbá nation ṣe sí yẹn? Nígbà tá à ń sọ fáwọn èèyàn ní many years back pé Fúlàní ń bọ̀, wọ́n ń gbógun bọ̀, ṣèbẹ́ ní pé mo fẹ́ gbógun wá sílẹ̀ Yorùbá ní pẹ̀lú olóyè Ìgbòho àti Baba Akintoye. So why should we be the one responsible for this? Pé Fúlàní ti wà ní gbogbo ilẹ̀ Yorùbá. The summit resolved that Yoruba people should take full control of their forests. Bóyá ẹ máa ṣẹlẹ̀ lọ́la, à ń dúró de Ọọ̀ni of Ifẹ̀. À ń dúró de Ọọ̀ni of Ifẹ̀ pé ṣódìgbà tí gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n bá pa gbogbo wa tán lọ́sẹ̀ máa fún wa ní ọ́dà pé ká wọnú igbó lọ. Torí ẹ̀ àdírẹ́sì nísìn pé kí Baba Akintoye kó mú Ìgbòho kó wọnú igbó ká lọ máa pa Fúlàní. Even though many of you are hypocrites of the highest order. And we know what all this is coming from, but I will leave that for now. Àwa mọ̀ bí tí gbogbo eléyìí ti ń jáde bọ̀. Nígbà tẹ́ ẹ̀ gbọ́n kankan mọ́, ẹ wá fi gbọ́, ẹ fi mọ bó ṣe ń lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ fẹ́ mọ bí tí ọ̀nà àbáyọ fẹ́ jáde lórí pé kí Yorùbá kó bọ́ kúrò nínú oko ẹrú. 5 years is not long enough. Màá fún yín ní reason, because many countries that have tried to do what we have done kó tó di pé wọ́n gba country wọn, wọ́n làágùn, kò ń ṣiṣẹ́ ọjọ́ kan, kò ń ṣiṣẹ́ ọjọ́ méjì,
while Professor Adebanji Akintoye remains our leader and Yoruba nation is on the right track until the D-Day. Ẹ má yẹ kẹ́ni kankan kó demoralize yín. Mo ti sọ fún yín, mo ti prepare yín. They are doing everything láti kó ìrẹ̀wẹ̀sì sí yín lọ́kàn, knowing fully well that there is no other solution than kí gbogbo ọmọ Yorùbá àtẹni tí ó kàn àtẹni tó kàn kó jáde nígbà tó bá ti ní ká jáde. And evidence has pointed out that gbogbo rally tá ṣe, there has never been casualties apart from ọlọ́pàá ló pa Jùmọ̀kẹ́ Oyèlékè in 2021. It was just one death, and the next one was also in 2023, Odimeji. So ẹ fún mi ní evidence gbogbo bí tẹ́tí sọ pé wọ́n ti pa gbogbo ọmọ Yorùbá tó bá ń ṣe rally. I need that evidence. I'm sure you cannot bring it out because kò sí ẹ̀rí kankan to confirm it. So tẹ́ bá sọ pé Yoruba land ó ti wà invaded, yes, ó wà invaded because àwọn tó yẹ kó ṣe the needful, they refuse to do the needful, and that is not our own problem. One of our problems is that a fẹ́ kúrò ní Nigeria so that we can sort this out as quickly as possible. But have you understand that many people have spoken, and I'm going to put one of those that spoke. Tampeni Babawa, the former retired Brigadier General Ajibola Kunle Togun, retired. This is what he said 3 months ago. Nípa statement ten sọ pé Fulani ti wọlé gbogbo wa, everybody knows that. But what are your governors doing? Your governors held a security summit in February this year. And the headline on Business Day was Southwest Governor agreed to establish new joint security outfit. As of today, 13th May 2025, they have not yet addressed that issue. That issue is still being as it is. Nígbà tí mo ń pariwo pé wọ́n máa bọ́ǹbù Ọ̀yọ́ State, that we have evidence, ẹ sọ pé media liars. Eventually we saw what happened in Bodija. Many people died. Àwọn tó kú ní Bodija kò tí ì tó iye èèyàn tó kú ní Yorùbá Nation Rally, ní Yorùbá Nation Movement. Gbogbo ẹnu mo fi sọ. Ẹ fún mi ní gbogbo numbers àwọn tó ti kú nígbà tá ti bẹ̀rẹ̀ movement yìí, tó jẹ́ pé wọ́n kú during the fact that bí àwọn yìnbọn fún wọn pa wọ́n ni, kò ń ṣe àwọn tó sùn tó jí. Èèyàn lè sùn kó má jí, natural nìyẹn. You cannot add that as àìmọye àwọn tó ti kú kọ́lọ̀ bá wa fọ̀run kẹ́ wọn. Bọ̀ pé ẹni tó jáde nílẹ̀ Yorùbá o, pé Yorùbá Nation ló gbé dání ló ń ṣe o, nígbà tó wá jáde yẹn nìkan kan ṣẹlẹ̀ sí báyìí. Kò tó eye èèyàn tí Fúlàní pa nígbà tí wọ́n ṣe bomb blast ní Bódìjà. Èmi pariwo títí when evidence was coming, tí olóyè Ìgbòho ní ká máa sọ̀rọ̀ pé evidence yìí ó ti wà níta, bàbá Akintoye ní evidence yìí wà níta. We saw other security operatives that have said the same thing, but it is still a nonsense media to you. That same nonsense media has pinned down Nigerian government for 5 years. This nonsense media, bó ṣe jẹ́ nonsense media yìí, ó pin in Nigerian government from all their lies, starting from Lai Mohammed. Níbo ni Lai Mohammed wà lẹ́nìí? Have you ever heard of him again? All the lies he told us for 8 years. Listen to this man before we go to the next one. Until recently was the chair of Amotekun in Oyo State, right? Yeah, for some time. For some time. So what can you say about security around Oyo State and Amotekun? Until I left, the security was still not okay.
there's the influx of this Fulani herdsmen. And I was shouting. I gave a lecture somewhere. And I quoted Abacha. He said, if you are fighting security and it lasts more than 4 weeks, the government will behind it. So, Explain. good. The federal government was behind the influx of Fulani herdsmen. The federal government is behind the influx of Fulani herdsmen. So, báwo ni ẹ ṣe jẹ́ ti Baba Akintoye àtolóyè Igboho? You said they are fake soldiers across Yoruba land. What is the responsibility of your governors? What is the responsibility of your obas? Kí làwọn ọba ń ṣe lé lórí? Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ bàbá ilé nǹkan sí. When you say Fulani herdsmen, men with cow, They call them Fulani herdsmen. Some of them don't even have cows. But they are coming fully armed. fully armed, AK-47. and you said Buhari government was involved. Wait. That time, everybody was complaining. That time, the government announced that everybody should submit their weapons to the police. Now, people are complaining that time. I'm saying this thing. There was a meeting in Kano. They said they are Fulani National Movement. In their community that time, this is about 5-6 years ago, that Allah has given them the land of Nigeria as inheritance. And that they have told all Fulani West Africans of Israel and Central Africa to start coming to Nigeria, to come and take over what Allah has given them as inheritance. Ṣé Baba Akintoye ti address issue yìí many times in many of his communique? Ẹni bàbá máa lọ fún 6 months wọ́n ní gbọ́n kankan, ṣé wọ́n lọ holiday ni? So intention nísìnyí pé bàbá ò bá ní kankan sọ̀rọ̀. So tó bá ti di 6 months bẹ́ẹ̀ election ti ń bọ̀, bàbá tó wá jáde, ó yá ẹ jáde fún rally o, ẹ jẹ́ ká ṣe rally ká fi gbowó jọ. You went further to say that no time to share time. Oh, ẹ ṣe mọ̀ yẹn nísìn pé no time to share time. When Baba and Igboho and the rest of those behind the movement were shouting that kò sí time, ẹ jẹ́ ká tètè ní kíákíá, kó má di pé ọ̀rọ̀ tá à ń sọ yìí nígbà tó lóyè Igboho jáde, ẹ ti gbàgbé, ṣe rán yín létí tó lóyè sọ pé kíní yìí máa tá a bá tètè ṣe tó yẹ ká ṣe kíákíá. Many of you fail to believe him. Kódà some of you castigated him. Ẹni wàhálẹ̀ ti pọ̀ jù, kí ló dé Ìgbòho ìwọ nìkan ní? Kí ló ṣẹlẹ̀? Tẹ̀ jẹ́ ká fẹ́ lómi láyé. Já fún Gani Adams náà láyé díẹ̀ kóun náà tẹ̀ ṣáìn díẹ̀. Kó má jẹ́ pé ìwọ nìkan lọ́wọ́ máa porúkọ ẹ̀ lórí social media. Ṣèbí tó ṣe la rí. Ṣé a pè Gani Adams ni? Ṣé a pè Gani Adams? Ṣèbí Gani Adams la pè kó tó di pé a rí pé kò ní kankan tó fẹ́ fún wa lẹ́yìn kó máa dágbádá bolẹ̀ kó máa wọ white kó máa jọ̀pá ìgbìgì ìgbàgà. Ṣèbí olóyè lọ bá nílé, ṣèbí ńgbà tó lóyè fẹ́ lọ bá Gani Adams nílé ni wọ́n àtàkẹ̀ ní Guru Maharaji. Ta ló sẹ̀tẹ̀ ọ̀? Ta ló mọ̀ pé olóyè ń lọ sí Èkó? Àwọn wo ló reveal information pé olóyè ọmọdé yẹmọ tó bá ti gbéra ní sọ́kà Èkó ló ń lọ o, tó fi di pé wọ́n àtàkẹ̀, wọ́n fẹ́ ambush ní Guru Maharaji. Àbẹ́ ti gbàgbé? Ẹ mọ̀ pé journalist lèmi màmá rán yín létí. Ta ni infiltrator tó fi sáàárín olóyè Ìgbòho tí wọ́n fi fún àwọn information pé ó ń lọ́dọ̀ Gani Adams lẹ́kọ̀ọ́, ẹ ṣáà kájọ ẹ̀ láàrin Èkó, ẹ má Èkó dẹ́kọ̀ọ́.
ṣe mọ̀ pé olóyè tún padà dẹ́kọ̀ níjọ́ yẹn torí ẹ̀yìn kan tẹ́ máa jáde tẹ́ máa sọ pé àjọṣepọ̀ olóyè àti Ìgbòho àti Gani Adams kí ló dé tí wọ́n ò lè jọ rẹ́ kí ló dé tí wọ́n lè jọ ṣiṣẹ́ papọ̀ ṣé olóyè sọ pé òun ò fi bá ṣiṣẹ́ ṣé Gani Adams fẹ́ bá ṣiṣẹ́ ṣé Gani Adams fẹ́ bá olóyè Ìgbòho ṣiṣẹ́ tèbí Gani Adams ní Koikimedia mọ̀ ẹ pé Gani Adams kẹ́ bèrè lọ́wọ́ ẹ̀ pé ta ni Koiki kọ́kọ́ mọ̀ before olóyè Ìgbòho àti Gani Adams. I could have been Gani Adams spokesman kò lè náwó ọmọ mi dáadáa kó jáde sórí social media kó náwó ọmọ mi ṣé mo tẹ̀lé dé Ondo State ṣé mo tẹ̀lé Gani Adams dé ìlú ẹ̀ ní Àkókó ní Ondo State ṣé mo ever disrespect ẹ̀ rí àwa gbé nǹkan tó tan mọ́ gbogbo ọlẹ̀ Yorùbá dání a pè é kó wá bá wa dá sí ó fà sẹ́yìn oníjà ọmọ Yorùbá ò ṣe jà oníwọ̀n ìwọ̀n Yorùbá máa ní máa jó lọ mọ̀ ń wẹ̀ yẹn tẹ̀wọ́n sọ nísìnyí pé kólóyè àti Gani Adams tọ́jọ́ wá ṣiṣẹ́ papọ̀ kọ́lé tí wọ́n á ń búṣẹ̀ ó ń bọ̀ ó dé tán ṣẹgbọ́ ó ń bọ̀ wá bá ṣiṣẹ́ kódà àwọn méjèèjì lọ́jọ́ máa ṣiṣẹ́. ó ń bọ̀ ṣẹgbọ́ ẹ túbọ̀ ní sùúrù fún ó ń bọ̀. Let's go further. Tí ẹ̀yin staff mi bá wà ẹ fún mi ní audio èyí tó lóye release méjèèjì yẹn send sínú WhatsApp group ASAP mo fi play síta nísìn èyí tí olóyè ṣe tí mo tọ́ ní òun sọ fáwọn èèyàn tó gbọ́ mo ní audio yẹn ẹ fi sínú group nísinsìn ní kíákíá. No time to share time nígbà tí bàbá Akintoye sọ pé àsìkò sí ẹ jẹ́ ká jọ ṣe ní kíákíá ṣèbẹ́yìn traitors náà lẹ wọlé lọ́sàn kan òru kan lẹ wọlé tó bá yẹ pé kí bàbá Akintoye resign lè ń dúró dè it is too late for that bàbá Akintoye ò lè resign okay bàbá Akintoye ló máa ná àsíá yìí tí a ń pè ní orí adé torí bàbá Akintoye ti ní kò sí kankan tó ń jẹ́ orí olókun orí adé ni àwọn ló máa ná àsíá yẹn sókè láṣẹ Èdùmàrè kí ni mo sọ fún yín bàbá wa Professor Adebanji Akintoye ló máa ná àsíá Yorùbá sókè bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ gbóhùn yín problem tí yín nìyẹn. mo ní di audio tí olóyè ṣe ní àìpẹ́ méjì kan tí mo release bí akànnìyàn sí nínú orí line ni ẹsẹ̀ sí bíbá nísinsìnyí ní kíákíá. ẹni látara lapses of Yorùbá nation ní Dúpọ̀ Onítìrí ló lo advantage ẹ rọrọ sọ níbẹ̀ yẹn torí there was no lapses. àwọn ọmọ Dúpọ̀ Onítìrí dáadáa tó bá ní lára àwọn tí ó mọ Dúpọ̀ Onítìrí dáadáa ẹ lè dárúkọ Koikimedia because the trust a gbé fún Dúpọ̀ Onítìrí kódà bàbá Akintoye ever request such document from me. Dúpọ̀ Onítìrí requested a full idea of myself during this movement. I gave her every information. Látara pé àròpó gbé títọ́ dání. Dúpọ̀ Onítìrí was sent by the politician, and she still remain working for àwọn olóṣèlú. So ẹ̀ ń reverse ẹ̀ ni ẹ̀ ń ṣe kí ni ẹ̀ ń reverse ọ̀rọ̀ yẹn torí ẹ mọ ẹni tó ń ṣiṣẹ́. Ẹ má bínú, what happened to my recording?
think I lost the audio I was recording. Not sure what happened here. It's okay. Ọlọ́run ti ní kò ní wá ní VN yẹn. Ẹni tó bá rí ní VN wá máa wò ní orí YouTube and Facebook. I've tried my best. I thought the recording was going on. I don't know whether ọwọ́ mi lọ back. Not sure what has happened here. It's okay. Dúpọ̀ Onítìrí nígbà tó dé, agenda tó bá wá was to destroy the movie, and she did exactly that. There was never any lapses to take advantage of. Ẹni tó bá ti jẹ́ evil náà ló máa ṣe. Ẹni tó bá jẹ́ evil náà ló máa gbé dání. Nothing more than that. Dúpẹ́ Onítìrí brought evil, and she's still playing out that evil. Any rally is not the way forward now. Ẹ fẹ́ jẹ́ kí a reveal gbogbo tó fi ṣẹlẹ̀ lè ṣe ń sọ yẹn. I will just bypass that. Okay? Ẹ ti continue láti béèrè yẹn. Ṣàti ready, ṣàti ṣetán, kí la ní, kí la máa fi ṣe. These are questions that you have constantly all asked, either directly or indirectly. And I know where all this is coming from, but I'll leave it for now. Why is rally so important? Kí ni wọ́n ń pè ní rally? What is the definition of a rally? Kí ni rally? Can you have multiple rally, or can you have one rally? Rally. Tá bá sọ pé Rally. the world Rally. is coming together in order to continue fighting. The fight is not over. The fight for having an independent Yoruba nation is not yet over. And that means you will continue to rally round and bring people together for a reason and a cause. And that cause is make Yoruba kó dá dúró. The reason for calling for rally is to continue the fight, because the fight is not yet over. The fight continues. Is to assemble and make ready for action. Action yẹn lẹ fi mọ̀. I'm just giving you the definition. Ẹ fẹ́ mọ̀ what next after the rally. Èmi náà dẹ̀ mọ̀. Mo ti bà yín nú jẹ́. Mo ti bà nú yín jẹ́. Èyí tẹ́ ń béèrè. Ẹ mọ̀ pé wọ́n fẹ́ assemble àwọn ọmọ Yorùbá. Ẹ dẹ̀ fẹ́ mọ̀ kí ni action tó fẹ́ ṣẹlẹ̀. So rather than moving forward for the rally, you have now decided that intama ṣe ni pé o ṣe mo ti rí audio yẹn. Okay, I believe that last one was okay. No, I'll just continue recording again. I don't know what happened earlier. I have to pick it from there. Koikimedia, bringing the world closer to your doorsteps.
So tó bá ní ṣé rally ló kàn, these questions comes from many sources, diaspora, àwọn tó wà nílé, kódà àwọn olóṣèlú gan tún wò pé ṣé rally lè tún fẹ́ ṣe. Ẹ jẹ́ n padà sí ibi tí mo fẹ́ pin ọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Koikimedia bringing the world closer to your doorstep, 13/05/2025. Nígbà tí arákùnrin tó sọ báyìí, kí ló dé tí a tẹ̀lé nígbà yẹn? Ìgbòho ti ń ké tipẹ́tipẹ́ kóyè tó kan ara wò. Ẹ má ṣe wò mí níran, ẹ bá mi dá sọ̀rọ̀ yìí torí kó lè ka ara ẹ̀. Nígbà tó ní kọ́ bá òun dá sọ̀rọ̀ yìí, ṣé kò lọ bá Gani Adams pé káwọn jọ ṣe kó lè jọ tètè nílọ síwájú? Ó bá OPC gbogbo wọn sọ̀rọ̀, ó bá Mọ̀tẹ́kùn sọ̀rọ̀, ó bá local farmer sọ̀rọ̀, ó bá hunter farmer sọ̀rọ̀, ó bá gbogbo ẹgbẹ́ tó jẹ́ bí security, ó bá wọn sọ̀rọ̀. Àwọn tó fẹ́ gbọ́, àwọn tó náà wọ́n máa tẹ̀lé náà wọ́n wà ready nígbàkígbà tó lóyè, torí kò lè dá ṣe lóòótọ́. Ó pe àwọn tó yẹ kó pè. Nígbà tí wọ́n mọ̀ pé olóyè ṣetán lóòótọ́ ní 2021, ẹ̀yin bomb bastard, ẹ review gbogbo information fún àwọn tẹ́ fẹ́ gbé fún, wọ́n fi wá pamọ́lé ní 2021. Ẹ ti gbàgbé. Yoruba nation will have forged ahead on the 3rd of July 2021. Bóyá a ṣì máa wà lójú ogun ni, bóyá a ti máa lọ ni, bóyá a ti lọ ni, a ti ní ìmọ̀ ẹ̀. But the fact that àwọn tí olóyè bá sọ̀rọ̀ tọ́jọ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ ìpàdé, ṣèbí lára yín lẹ lu aago lẹ fi record olóyè àti tighten gbogbo end lose yẹn. Ẹ mú aago, ẹ record ẹ gbé lọ bá ọ̀gá yín. Ọ̀gá yín náà gbé lọ síbi tó yẹ kó gbé lọ. That led to Igboho's being invaded by the Fulanis and àwọn tó ń pè ní expatriate tó gbé wá pé kọ́ pamọ́lé ni. Ẹ bá ti bá nílé, ẹ pa ni, ẹ má ní ẹ ṣáà pa kẹ máa gbé bọ́dí ẹ̀bọ̀ l'Ábùjá fún wa. That is what you did in 2021. So now tí wọ́n ń pè fún rally, ẹ wá fẹ́ mọ̀ ọ̀nà wo ló fẹ́ gbà, báwo ló ṣe fẹ́ ṣe, kí ló tún kù after the rally. The media that is lying, Koikimedia, nonsense media. Ẹ ń béèrè pé rally is not the way forward now. Kí ni way forward? What is the way forward? So ká jókòó sórí diplomacy, ká máa sọ̀rọ̀. Àbí kẹ́ slow it down again. Rally is to come together again to renew an effort. Kí ni effort a fẹ́ gba independent Yoruba country? Is to renew our effort because ìgbìyànjú yẹn kò tí tó. So tá bá ṣe rally ní London kò tí tó. Tá bá ṣe l'Amẹ́ríkà ìgbìyànjú rally yẹn ò tó. Torí kò tí fún wa ní result tá ń fẹ́, but wọ́n ní eléyìí tá ń bá lọ yìí o, òun ló máa fún wa ní result tá ń fẹ́. Ẹ wá ń sọ̀rọ̀ pé kán lọ set up interim kí bàbá resign ká tún lè drag back padà sẹ́yìn. Àbí? Because nígbà tá a bá tún set up interim tí bàbá resign, then àwọn interim yẹn wá sọ pé àìtí ìfẹ́ rally kankan nísìnyí, abandon rally. Ẹ jẹ́ ká kọ́kọ́ máa lọ wá structure, ká lọ ṣe gbogbo structure sílẹ̀, knowing fully well that there has been a structure that has been put together called the YSDM. Mo ní YSDM is the only organ
that has the directive under Baba Akintoye to tell us the way forward. No organization has that capacity to do so. Because group kankan ò lè sọ, organization tó wà lábẹ́ group kan ò lè sọ fún yín nísìnyí pé kẹ́ jáde fún rally, kẹ́ dá lóhùn. Baba Akintoye rẹ̀ gbọ́dọ̀ ní ká jáde fún rally kí organization kan kó takò. Ìgbòho ti ké tipẹ́tipẹ́ kóyè tó kanra wò ó. Ẹ má ṣe wò mí nínú ẹ bá mi dá sọ̀rọ̀ yìí torí kó lè ka ara ẹ̀dẹ̀ o. Ẹ wá rí kó ti ń ka ara ẹ̀dẹ̀ o. Ó ti wá ń ka ara ẹ̀dẹ̀ o. Àwọn bàbá mi ní ikú tó máa ń pa ojúgbà ẹ̀yìn. Wọ́n ní pé òwe ló ń pa mọ́ ni. Adẹ̀gbọ́mọdé lọ́rùn àfọ̀rọ̀ lọ. Bí ò bá gbọ́n lè kò ní gbọ́n lágbà. Bó ti ń sọ ti pẹ́ ẹ̀ pé ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Fúlàní kò wọn ò fi kíní ìbá wa ṣeré. Àgbàrá òjò sì rèé olóhùn onílé wo àwa onílé ni mọ̀jẹ̀ àgbà fún mo wí bọ̀wọ̀n ọ̀pọ̀ náà that lie. Ẹ̀yin náà lẹ fún wọn ní details pé ìjọba ìlú máa wà nílé ìgbà báyìí ló fẹ́ gbéra now tí ẹ ní gbogbo information yẹn lọ́wọ́ because we locked all that information in gbogbo information yẹn has now been locked. Wọ́n ní àgbò tó tàdé lọ sẹ́yìn agbára ló lọ mú wá ni. You expect us to say so much. Ẹ lè infiltrate these our two leaders. Bẹ́ẹ̀ ṣe infiltrate wọn tẹ́lẹ̀. We've locked it in. Oya Koiki sọ ìjọ ò ní rally. Ó sọ pé May ni. Kí ló máa wá ṣẹlẹ̀ ìjọ wo ló máa bọ́ sí ẹ fẹ́ mọjọ́ ẹ fẹ́ mọ bí ìrìn àjò yẹn ṣe fẹ́ jẹ́ you failed on that because we all have tightened the end loose. So the way forward is that we will forge ahead as instructed by the leader of the movement, because a iconic leader, to assemble millions of Yoruba people on every corners of Yoruba land to rally round for their right to self-determination under the United Nations Charter. And we are preparing every corner of Yoruba land for such. Tó bá ti gbọ́ láàárọ̀ yìí, ó tún gbọ́ lẹ́nu mi again. Yoruba rally will come at every part of Yoruba land at the appropriate time. Ráyè gain access. What lock gbogbo key access yìí. Àyà yín wá ń já. Ẹ̀rù ń bà yín. I locked all this information and you cannot reveal it. That's why you are worried. We locked it up. We're proud of all the team that are working behind the scene. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá wa náà àtàwọn tí wọ́n jẹ́ committee members wọn. Let's keep it like that until when everybody will know what next. So the what next question mark tẹ́ ń béèrè ẹ lọ máa dúró dè yẹn nígbà tí bàbá wa bá ti make announcement information ò jáde mọ́ ẹ má bínú àwa náà fẹ́ yẹ kó jáde ni because the information bá ti pọ̀ níta infiltrators all over the place in the diaspora and in the homeland
working for different agents, infiltrators. Mo ní mi ni last man standing. I will deal with every one of you. Gbogbo yín pátá ni màá deal with. I'm not going anywhere. 2 years, I could not return back to Africa. You locked me away. Abi? Ẹ wá ṣe oríṣiríṣi. Nígbà tá a sí on the ground. Oríṣiríṣi lẹ́ ń ṣe. Abi? I am back now. I am back. Màá fojú yín wọn, màá bọ̀. Ojú yín àfi wọn, màá bọ̀. Ẹ̀rí information mọ̀, àì má bínú. Abájọ tí yẹn pè mí tó fi bọ́ lóye sọ̀rọ̀. Okay, that's right. Èmi àtolóyè àkínsùn. We don't sleep. But slowly sleep. The lawyer sent me a message this morning, just a few minutes past 6 a.m., just to let you know that we don't sleep. And if the way forward is how to educate our people, ká educate our people. Iṣẹ́ tí Yorùbá wuyi ń ṣe lójoojúmọ́ nìyẹn. Bàbá Èkìtì nísìn láìpẹ́ àjídé láàárọ̀ yìí, òun educate àwọn èèyàn wa. Àrólé 1010, Moremi of our time, Lady K, the Yoruba world media, gbogbo wọn pátá, from the president to the chairman to the vice chairman, Fatai Ogunribido, Akalamagbo TV, Ọmọlúkà wọ́n ní kò ṣe Yorùbá nation mọ́, ó jáde lánàá, ó ní ta ló sọ bẹ́ẹ̀. Must be Yorùbá Nation la fẹ́ TV ní Hong Kong, àwa káàkiri pavilion icing, àwọn èèyàn tún bá wa lọ sọ́dọ̀ àwọn ìmọ́lẹ̀ tó ń tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ Yorùbá nation táàtẹ̀ ní tẹ́lẹ̀, láwọn tó ń bá wa lọ tàn mọ́lẹ̀ sí. Ìbíyẹmí TV, sister mi Abionos ní France, Alájà Ẹlẹ́hà ó gbé ẹ̀há dànù, ó sọ̀rọ̀ ẹ̀dọ́ ọmọ Yorùbá òtítọ́ pé kí ni nǹkan tó ń gbé sórí. So àti educate àwọn èèyàn wa tó. No, Koiki ò educate àwọn èèyàn ẹ̀. Mo kàn fi kó wọn lọ sí war zone without educating our people. Mo fi gbé wọn lọ sójú ogun. Ó yá o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ àdàyín síwájú, rally, ìgbìgì, Koiki ó yá máa wò látẹ̀yìn. Mo wà nínú Áfíríkà. Èmi ò sí ní Europe báyìí. Èmi tún wá jókòó tí wọ́n nínú Áfíríkà. Walking round the clock. Ẹ fẹ́ mọ bí tí mò ń ṣe meeting sí. Ẹ fẹ́ mọ bí tí mò ń rìn sí. Ẹ fẹ́ mọ bí àwọn tá à ń bá sọ̀rọ̀. Àbí ẹ fẹ́ mọ bí tí ọ̀kadà mi sáré lọ, ibi tí mọ́tò ń gbé mi lọ, ibi tí plane mi gbé mi lọ, within Africa to Africa. Burkina Faso ni mo wà báyìí láàárọ̀ yìí. Burkina Faso, okay? Mo ṣẹ̀ débẹ̀ láàárọ̀ yìí ni. Bomb bastard all over the place. We should go and educate our people. Our people are already educated. Ṣé ẹ mọ nǹkan pè ní Yorùbá? Kí ló ń pè ní Yorùbá nation? Àwọn ọmọ Yorùbá nation, kí ló ń pè bẹ́ẹ̀? Kí ló ń pè ní self-determination? Èèyàn kan pè mí, send the VN. Ó ní wọn ò gbọ́ King Charles yẹn rí. Ó ní orí ètò mi lòun ti kọ́kọ́ mọ̀ pé bàbá kan wà, ọba kan wà nílùú òyìnbó tó ń pè ní King Charles. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ platform yìí pé ó gbé òun débẹ̀. Gbogbo mídíà wa ń ṣiṣẹ́ àsùn. Yorùbá Space TV, Dara, everybody working back to back. So àìtí educate àwọn èèyàn wa tó. Àbí
òkè níbo la tún máa gbé education lọ, níbo la máa gbé education lọ tá máa tún lọ educate àwọn èèyàn wa. And we should work in our local government. Yes, local government wa ń ṣiṣẹ́ níbi tó yẹ ká ṣiṣẹ́, but run the local government, àwa kọ́ la ní local government. But we have, kò sí ilẹ̀ Yorùbá tí kò níbi tó ti ń operate Yorùbá nation. Ká fún iná àwọn formation yẹn kọ́ lè bẹ̀rẹ̀ sí lọ gbé àwọn ọmọ yẹn nísìn. Okay, ó ti yé mi nísìn. Ẹ fẹ́ lọ máa bust àwọn ọmọ wa sínú ilé, gbogbo àwọn ọmọ ta ti ní kọ́ lọ máa múra sílẹ̀, ẹ fẹ́ lọ bust wọn mọ́nu ilé kí sójà, ọlọ́pàá, DSS, EFCC kó lọ máa kó wọn mọ́nu ilé. Ọ̀nà sójà bẹ́ẹ̀ ṣe fẹ́ wá pa Ìgbòho sínú ilé tó bá pẹ́ rí pa ní ẹ̀kọ́ ni ọ̀nà sójà who kill my mama, a bomb bastard. A ṣe bẹ̀rẹ̀ ni wọ́n ti ń jà fún Yorùbá ti pẹ́, eléyìí yàtọ̀, ríro eléyìí àbò, wá náà mọbi tó ń gbé yín lọ, àbí ẹ fẹ́ mọbi tó ń gbé yín lọ, ẹ̀yin ṣe sùúrù, mọbi tó máa gbé yín dé. Are you doing, all you are doing is for money? Torí owó lẹ́yìn ṣe, owó YouTube, owó Facebook, owó tó ń dá sí yín lọ́wọ́. Ìyà ti bà ayé yín jẹ́ tẹ́lẹ̀. Ṣáwọn tó ń da wọ́n complain, ṣé wọ́n complain fún yín? Mò ń béèrè ní o, ṣáwọn tó ń dáwó ṣọ́wọ́ ti wá complain fún yín pé owó ta dá o tó fi ń ṣe Yorùbá nation the last 5 years kò tí fùnà fún ìlú tó ti ń operate for 65 years. 30 years làwọn bàbá Afẹ́nifẹ́re, àwọn bàbá òfò, gbogbo àwọn bàbá burúkú yẹn lọ́nà àwọn Afẹ́nifẹ́re tó gbé ọmọ Yorùbá débi tó yẹ kó gbé dé, tó ń fún olúkálukú. Wọ́n wá gbé option fáwọn bàbá yẹn pé ṣe yọ restructure yẹn ká dá sẹ́gbẹ́ kan kí gbogbo wa jọ sowọ́ papọ̀. Wọ́n sọ fún àwọn bàbá yẹn, ìkan ti kú ń tiẹ̀ báyìí, ó ti bá tiẹ̀ lọ, ìkan sì wà lẹ́yìn Ṣàkúrà àbẹ́kìtì ló wà, tó bá jí láàárọ̀ yìí nísìn ó lè má mọ̀ tó ń lọ láyìíkẹ́. Ẹ wá ń sọ fún gbogbo ọmọ Yorùbá using all these fake Afẹ́nifẹ́res. So ẹ kọ̀ wá rí pé àwọn ilé tó pop up táàdì Koikimedia àgbẹ̀lélẹ̀ tí ọmọ Yorùbá ni, àwọn ọmọ Ìgbò lélẹ̀ máa jẹ́, ọmọ Ìgbò lélẹ̀ máa jẹ́. Ìbò ni Mass B ti wá, ẹ̀rọ̀tàlá ọmọ Lady K ó ṣe ń sọ̀rọ̀ báyìí, kí ló dé tó máa ń sọ̀rọ̀ báyìí, kí ló dé tó ọmọ Olúkà ń sọ̀rọ̀ báyìí, bàbá Èkìtì. All of a sudden, àkọ́kọ́ spring up from nowhere. Tó owó yẹn la ṣe wá ń ṣe gbogbo wa, ẹ mọ̀ pé a ti mọ̀ra wa rí tẹ́lẹ̀, àwa bẹ̀rẹ̀ sí ṣe ká lè máa rẹ́wó gbà. Ẹ mọ̀ pé inú ìṣẹ̀lẹ̀ yìí ṣe tẹ́lẹ̀, majority of you rọ́ lárí, wọ́n dẹ̀ ní tó rọ́ lárí a máa ṣe bíi ẹ̀rọ lárí náà, so wá kílẹ̀ ṣó kílẹ̀ bí sọ, inú ọlá ní Ìgbòho jókòó sí. Mo gbọ́ program tó ṣe lọ́dọ̀ Wálé Àlú ọ̀dọ̀ Àkàlàmàgbò ni mo ti gbọ́ fídíò yẹn. ẹni ẹ̀mọ́ tó ń pè ní Ìgbòho ni Ìgbòho, kéèyàn máa reign for continuously 10 years, 1 decade continuously. Orúkọ Ìgbòho ń hó ní gbogbo ìlú Ọ̀yọ́ mọ́ Ìbàdàn, ní gbogbo ilẹ̀ Yorùbá fún ọdún 10 continuously. Orúkọ kan lọ bẹ́ẹ̀ títí. Ẹ lọ bèrè lọ́wọ́ Ọbásanjọ́ in tó ṣẹlẹ̀ ní Àkúrẹ́, tí Àkúrẹ́ lọ pè àbí ẹ lọ bèrè lọ́wọ́ Ọbásanjọ́ lè ròyìn, ó sì wà láyé. Màá gbé débi tọ̀rọ̀ Ìgbòho tó sọ. So owó Yorùbá nation náà ní Ìgbòho náà, wọ́n ti àkáǹtì ẹ̀ pa. Ẹ̀yà wọ́n dà pé báwo ló ṣe náwó, níbo ló ti rówó tó ná. Arákùnrin onílé epo, oníkwárí, onígbogbo ẹ̀, wọ́n mú gbogbo ẹ̀, wọ́n bàjẹ́. Mo kí ẹ brother mi,
agboyájú wọ́n wọ́n dà bá Ìgbòho dẹ̀ náà ó náà níyàwó ní Canada, ó níyàwó ní Germany, ó níyàwó níbí, ó níyàwó lọ́hùn, àwọn ọmọ ẹ̀ báwo ló ṣe ń ṣe owó Ìgbòho ná ó dà fún àwọn ọmọ Yorùbá nation ló ń náwó fún Ìgbòho Ìgbòho dà pé ó ti yó nínú Yorùbá nation náà. ẹ fẹ́ mọ ibi tó ti náwó, ẹ fẹ́ mọ ibi tó ti ń rówó. Now I know. Inten fẹ́ gbọ́ yẹn lè gbọ́. Information tẹ́ ń dúró dè yẹn pé tá bá ju èlé síta. Ẹ jẹ́ kó dọ́dọ̀ Koiki. Abínú asáré jáde nísìn. Asáré tú gbogbo ẹlẹ́ gbùrùgbùrùgbùrùgbùrù. Oníwọ ni old soldier. But it was Sunday Igboho, people have lost interest in you. Igboho Osha. Igboho Elédùmarè. Ẹkùn ọkàn federal government. Igboho, pé wọ́n ti lose interest. Àwọn ló lose interest. Talent tó lose interest nínú Igboho kó náwó sókè. General actor ọmọ aládìkú bá ń gbóhùn sókè nígbà lẹ́ẹ̀kan sí. Ìgbòho ti ké tipẹ́tipẹ́ kóyè tó kan ara owó lọ́wọ́ the unstoppable Igboho ṣá làwọn kan náà lose interest. Ẹ fẹ́ mọ̀nà àbáyọ ni. Oya Koiki oya bínú sọ̀rọ̀ oya sọ̀ǹtà fẹ́ gbọ́ yẹn gangan ìrọ̀lẹ́ pa ìdẹ́fẹ́ gbọ́ yẹn ẹ̀ lè gbọ́. Ìgbòho máa ní coordinator ṣé òun create awareness ó ní mò ń create awareness máa báṣẹ́ lọ. Yorùbá World Media under the name chairman ṣé ń báṣẹ́ lọ ẹ̀ máa báṣẹ́ lọ. Ẹ̀yin independent media ṣé ń báṣẹ́ lọ ẹ̀ máa báṣẹ́ lọ. Ìgbòho tí Yàyà Bello pè mí àti ẹ̀yẹn ló fẹ́ gbọ́ yẹn ti jáde ní public tẹ́lẹ̀ kò fẹ́ mọ ogun tó sọ kò fẹ́ mọ tí Sultan rò nípa Ìgbòho má wọlé nípa yẹn. I will just bounce that and leave that. Nígbà tí ọ́díò yìí máa fi dé wà láìtàláì súnmọ́ bí láìláìsílá hùwà tó dà pé ẹ̀mọ ẹni tẹ́ ń bá dì wò mo fa púpọ̀ lórí tí mo fà lélẹ̀ kò pẹ́ tí mo parí àdúrà yẹn mo wà ní àwẹ̀ báyìí so ògùn yóò lè mú wa àfọ̀ṣẹ yóò lè mú mi ìtẹ́ ń ṣe nínú yàrá yín yẹn ó ti domi ó ti dòfo kò ń ṣe mi ló máa mú sórí mo ti ṣe rákàtọ̀ ní kí n ṣe mo dẹ̀ ti yan náfúlà ẹ̀ tó bá dọ̀la tó wọ́n fi di tọ́ọ̀sì ọmọ apẹ̀ràn lé lórí wà láìka láìsímọ́ bí láì bẹ́ẹ̀ràn yẹn jẹ́ 400,000 àṣẹ́ndọ̀ owó yẹn sí wọn apẹ̀ràn lé lórí mo ní àṣẹ lásán spiritual warfare lèmi ń bá yín jà èmi ò bá yín jà physical hàn èmi ti kú àwọn tó sì ń jà physical lò mọ bó ṣe ń lọ spiritual warfare lèmi gbé dání pẹ̀lú yín nísìnyí because mo ti rí pé game tẹ́ ti gbá pẹ̀lú àwọn ọmọ Yorùbá ni pé ẹ ti pin ọmọ Yorùbá for too long ẹ ti pin ọmọ Yorùbá for too long bomb bastard so spiritual warfare la máa bára wa jà bí ṣe máa náwó fún wòlíì máa náwó fún babaláwo máa náwó fún church mẹ́tẹ̀ẹ̀ta la máa lò fún yín torí mo mọ̀ pé intention ni pé ṣẹ̀rẹ́ àwọn ọmọ Yorùbá tó wà nílé ẹ ti dè wọ́n mọ́lẹ̀ wọ́n mọ̀ kankan mọ́ à ń pariwo Yorùbá ẹlòmíín sọ̀rọ̀ Nàìjíríà tó bá dé Yorùbá nation á ní kí ni Yorùbá nation Nàìjíríà lòun fẹ́ kó lè yé ọ ti pín ẹ̀ mọ́lẹ̀ so lórí ti gbowó yẹn kò sọ̀rọ̀ bẹ́ẹ̀
kò sí ọ̀rọ̀ níbẹ̀ ìdẹ́fẹ́ gbọ́ yẹn ìwọ fi yẹn sílẹ̀ bọ́n tí mo kọ́ lè sọ fún ẹni pé aago 6 láàárọ̀ yìí ó kọjá díẹ̀ lèmi àtolóyè sì sọ̀rọ̀ léni sí ni ẹ mọ̀ kí mo sọ fún yín lánàá pé mo ò gbúrò lóyè rárá lánàá ẹ jẹ́ kí n gbúrò ẹ kàn lọ́kẹ̀ lánàá ẹ jẹ́ kí n gbúrò ẹ kí ló dé ẹ kàn fi kọ́ọ̀lù fi disturb ẹ yẹ kó máa sinmi náà bọ́ àárọ̀ yìí èmi àti ẹ ti sọ̀rọ̀ láàárọ̀ yìí bomb basta ìtajọ máa bá ara wa kù ká tó délẹ̀ lérí òun là ń bá lọ yìí nígbà tẹ́ máa tún sọ ẹni Ìgbòho be on your lane don't allow Koiki don't allow Baba Akintoye don't allow Yoruba world media don't allow anybody to push you no o mọ̀ pé bèbí ní Ìgbòho bébí á ní ọmọ tó bí lánàá ni èèyàn reign for 10 years nínú state wọ́n bí ẹ dá for 10 years lọ́gbọ́ show àkàlàmàgbò yẹn orí program wọn ẹni yẹn pè wọlé sórí show Wálé Àlí òun máa ń wọ́ndà táwọn kan bá wá pò Ìgbòho torí ẹ̀rin lórí TikTok ẹ̀rin lórí Instagram àbí bẹ́ẹ̀ kọ́ torí ẹ̀rí Ìgbòho anyhow àdúrà wa gbà àbí ṣé ẹ mọ̀ pé oògùn owó ní Ìgbòho ni tí bá wọ Ìgbòho ní sọ owó ni bí bá porúkọ owó ni èèyàn release video láti Germany kò pé 72 hours the whole social media was shut down ẹ wá ń gbọ́ pé wọ́n ní rally ń bọ̀ ẹ wá ń béèrè pé ṣolóyè náà ń bọ̀ àbí ṣé Koiki náà ń bọ̀ ṣé Yorùbá world media ń bọ̀ ẹja fi yẹn bẹ̀rẹ̀ ẹni kò sí state structure another night I was speaking with Ogun State coordinators èmi àtàwọn Ogun State we were on conversation ìyẹn lánàá bàbá wa tó béèrè fún Ọ̀ṣun State coordinator wọ́n ti gbà lánàá ẹni tó béèrè fún Lagos State coordinator ìyá wa yẹn send the message padà sí pé wọ́n ti connect àwọn so what more can we do ká lọ gba ọ́fíìsì kan ká wá kọ Yorùbá Nation Agége branch Yorùbá Nation Akínyẹlé branch Òṣòdì branch so that kọ́ lè máa lọ attack àwọn ọmọ yẹn mọ́nu ọ́fíìsì àbí I need yẹn as long as the structure is working for us tí kò bá ti work fẹ́ yìí torí pé infiltrators nìyí ọ̀dàlẹ̀ ló pọ̀ ní púpọ̀ nìyí ẹni Bàbá Akintoye ti sọ Yorùbá Nation di one man show pé ṣe family business ni ẹni Bàbá Akintoye sọ Yorùbá Nation di one man show how gbogbo groups tó wà Bàbá Akintoye ní ẹ lọ máa ṣe in tó bá tọ́ tó bá yẹ according to your groups as long as tó bá ti nípa lára fún Yorùbá Nation I will not do anything that would have impact to the movement I will not say anything that would have impact but nítorí pé àwọn ọ̀rọ̀ tẹ́mi sọ wọ́n máa ń pin ẹ̀ pé kò ń ṣe ọ̀rọ̀ tó yẹ kó máa sọ nìyẹn but like I always say I am an independent journalist kò sí nǹkan tí mo lè sọ níbí báyìí because I have seen àná alánà tí bá sọ pé petrol bomb nísìn ẹlòmíà ní ṣe mọ̀ pé ilé prime minister wa kò ń ṣe number 10 Downing Street o private house ní London wọ́n petrol bomb ẹ̀ ọmọ tó ń pè ní petrol bomb kọ́ da petrol sínú inú ìgò kọ́ làmọ́ kankan àbí kọ́kọ́ ra da petrol kékeré sínú letter door kọ́ dẹ̀ ṣáná sí àná alánà lélẹ̀ this was in UK Kistama house in the UK
mo ní bíbá ní international platform yìí jẹ́ ń gbé débẹ̀. BBC ẹ ṣáà like Bias Broadcasting Corporation. Police investigate suspected arson at the 2 homes linked to Kistama, Prime Minister tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́. Kò ń ṣe ilé number 10 tẹ máa ń rí mi ti máa ń lọ yan o, private resident ẹ̀. Counter-terrorism police are investigating after 2 homes linked to Sir Kistama were damaged in a suspected arson. So báwo di Baba Akintoye ṣe sọ Yorùbá Nation di one-man show? Is it true? Is there a fact to that? Is there evidence to that? Ṣé lè jáde kẹ́ mú evidence pé Baba Akintoye o Yorùbá Nation tó ń ṣe o tó ń sọ pé ó ń ṣe Yorùbá Nation o ó ti sọ di one-man business, one-man show? Ṣé Baba Akintoye ní àwọn deputy tí wọ́n bá ṣiṣẹ́? Ṣé wọ́n láwọn gbẹ̀ntọ̀ tí wọ́n bá communicate from the media to all different committees within the YSDM? Àwọn groups tí wọ́n wà, ṣé Baba Akintoye ní kẹ́ má ṣe tẹ́ má ṣe nínú group yín, ṣé wọ́n delay yín, ṣé wọ́n stop yín? As long as whatever you're doing kò ní nípa lára, kó go against the structure tẹ́lẹ̀ kò sí. So tẹ́ bá ń sọ pé kò sí structure, tẹ́ bá ní kò ní structure, bàbá yìí ò ní structure, ó kàn parọ́ ni, oní Yorùbá Nation ń bọ̀, kí ló dé àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ yẹn, kí ló dé tó ti dá wa lóhùn, ṣèbẹ́ gbé lẹ́tà lọ sí UK, màá gbé yín débẹ̀. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa a ní understanding in tó ń pè ní movement. Nigeria tó ti exist for 65 years. Nigeria tó exist for 65 years. Là ń sọ pé a fi exit within the space of a very limited time. So 5 years nínú movement yẹn ó ti pẹ́ jù, ó yẹ kí bàbá ti declare. Kẹ́jẹ̀ ti ta sílẹ̀ rẹpẹtẹ, kí orí ti fọ́. On the 6th of August 2022, Yoruba Nation Self-Determination wrote a letter to President Muhammadu Buhari, the former president of the Federal Republic of Nigeria. The letter goes like this. President Muhammadu Buhari, Federal Republic of Nigeria, Aso Rock Villa, Aso Rock, Abuja. Dear Mr. President, the Yoruba Self-Determination Movement, YSDM, could assist structure, respectfully write this letter to you for and on behalf of the indigenous peoples of the southwest of Nigeria, inclusive of the Yoruba citizens of the 6th state of the Yoruba southwest, and the Yoruba citizens of part of Kogi, Kwara, and Delta, all the south of the Middle Niger River in Nigeria. The Yoruba Self-Determination Movement is a movement comprising well over 100 Yoruba self-determination organizations. So, over 100 organizations lock together tó ń jàjàngbara on behalf of gbogbo Yoruba. So, kò ń ṣe Baba Akintoye. But Baba Akintoye is a leader because in everything in life, somebody must lead. But ẹni kí Baba kó resign, ká wá lọ mú interim obìnrin kan wá, ká lọ́bìnrin náà. Ṣé ẹ ti ń prepare yàn sílẹ̀? Ẹ ti gbàdúrà kí Baba Akintoye kú? Very good. Ẹ ti ń gbàdúrà pé kí kú pa Baba Akintoye, kí obìnrin kan lè take over, kó lè wá dá gbogbo wa sínú ìgò ti Nàìjíríà, kó wá lọ́kẹ̀ pa, kó jù sínú omi, ká wá máa wá solution. Okay. It's all right. Now I understand. Ó ti yé wa, ẹ má worry. Ó ti yé wa.
understand? Ṣé bàbá Akintoye náà ni ó ní kí àwọn Yorùbá Strategic Alliance ọmọlúàbí worldwide pé kọ́ má ṣe léyìí pé tó bá ṣe kò lè dá o? Aderemilekun A. Omojola, ESQ, on the proposed constitution of orílẹ̀-èdè Yorùbá. And when we say propose, kò ń ṣe tó máa lò nìyẹn, àwọn kan ló drafted pé bàbá ẹ ṣe gbé yẹ̀wò ká máa review ẹ̀ kájọ máa wò ó, just like bí a ṣe ń ṣe ti finance ẹ ní rántí, but èyí tá fẹ́ attack ilẹ̀ máa attack. When this came out, we did a lot of analysis on it. A fi educate àwọn èèyàn wa, ẹ ti gbàgbé ẹ mọ̀ kó máa ń pẹ́ bọ̀ kò kúrò lọ́dọ̀ tèmi, because for 5 years gbogbo tí mo sọ pátá pé a máa gba country àìtí switch pé a ní gba country àtẹ shake àtẹ kúrò ní pé Yorùbá nation ta fẹ́ yo kò lè bọ́ sí àẹ́bà jáde ká sọ fọ́mọ Yorùbá pé kò lè ṣeé ṣe ó ti sú mi, kò ń ṣe lórí platform tiwa. And everything that I have said in 5 years tó máa fún wa ní ọ̀nà tá máa fi gbà, according to Professor Akintoye, is in this archive, external hard drive, because all my videos in the 5 years of this movement is here. So evidence what? That I have educated our people on everything that Baba wants us to present. Ó wá kárí kò kárí àwọn èèyàn, ó débi tó yẹ kó dé kò dé. We are doing everything possibly best to get it to the people. But pé ká wá jókòó pé a máa lọ educate àwọn èèyàn wa for life, for 60 years ká tún lọ educate àwọn èèyàn wa, just like bí Nigeria náà ṣe ṣe kíni. We dream of a Yoruba country worthy of our people. Proposed constitution. The Yoruba Strategic Alliance, ẹgbẹ́ kan làwọn ọ̀jọ̀gbọ́n tó jẹ́ lọ́yà. Àwọn ọ̀jọ̀gbọ́n tó jẹ́ lọ́yà, èmi ò kàwé débẹ̀, mo ò dé yunifásitì kí n lọ ṣe law. Àwọn lọ́yà wọ́n ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ mi ṣe fẹ́ sọ̀rọ̀ kọ́ journalist lè mi angle tèmi máa mú wá yàtọ̀, but in táwọn present fún ọmọ Yorùbá mo present ẹ̀ fún gbogbo ọmọ Yorùbá within the 5 years of this movement. Ẹ jẹ́ kí n fún yín ní sneak view. All this is still in my website. Ẹ lọ bẹ̀ náà wà ń bẹ̀, koikimedia.com, Yoruba document files. Ẹ rí gbogbo tí mo tún sọ yìí láàárọ̀ yìí. Ó wà lórí wẹ́bsáìtì wa, kò kúrò níbẹ̀. Yoruba Strategic Alliance tó ń pè ní YSA is a multidisciplinary group. So bàbá ò kì í ṣe one man show. So that means pé aláwọ̀ kan tó yẹ pé gbòógì lọ́yà ni wọ́n draft nǹkan wọ́n gbé fún bàbá review ẹ̀, bàbá ló dá àṣìgbélé dání sọ́wọ́. Bí bàbá ò bá tẹ̀ lo gbogbo tó kọ síbẹ̀, bàbá gbọ́dọ̀ rí méjì bí mẹ́ta tó máa wúlò fún constitution wa nígbà tó bá máa ṣe the right constitution. Ṣé nígbà tó fẹ́ ṣe constitution Nàìjíríà, ǹjẹ́ wọ́n ever rí draft ẹ̀ rí? Mo ń bèèrè ní o, ǹjẹ́ o ever rí proposed Nigerian constitution nígbà tó gbélé wa lọ́wọ́? Ṣe bá kọ gbọ́ pé constitution burúkú yìí, constitution òfò yìí, bó bá àwọn Tinubu kó máa lóun fẹ́ túnlẹ̀ Yorùbá ṣe, òun máa tún Nàìjíríà ṣe, kò ń ṣe lórí constitution tó jókòó lé lórí, because that constitution tí Tinubu ń lò lọ́wọ́lọ́wọ́ tó ń pè ní the fraudulent 1999 constitution as amended. How do you amend something of such? We know that is a fraud. Fraud gidi ni. Gbọ́n tarakùnrin yìí sọ. Ask those 2 questions. Do we want to do? President Tinubu needs to put his best foot forward to govern the country. If he does that, in 4 years, he can turn things around. But there are certain critical things he would need to do. The first thing is to say, what's the Constitution?
If, for instance, me and my wife Lillian don't agree in our marriage of 45 years, then we can't do anything. So the first thing that President Tinubu would need to do is to ensure that Nigerians all agree to be one country. You recall that Bolage asked those two questions. Do we want to be one? It's not by force. If we want to be one, how? We haven't answered those questions, which is why I told President Adebanji of the Senate that it has taken 23 years to solve the problem of the Constitution. 23 years kọ́ ní Yorùbá nation ti wà lórí ẹ̀mí sí under Baba Akintoye. Àìtẹ́ tí ṣe 5 years going to 6 years. Ó ti pẹ́ lóòótọ́. But àwọn governor, present and past, tó run in Nigeria from our state tí Tinubu fi lo gbogbo Lagos state tó fi enrich rẹ̀ àti family ẹ̀ tẹ̀fí ń pè ní Jagaba. So báwo ni Baba Akintoye ṣe wá di one man show lórí ọ̀rọ̀ Yorùbá nation tá gbé dání? Mo ń béèrè ẹ̀rọ pé mi ò mọ̀. Ṣé Baba Akintoye sọ fún ẹgbẹ́ pé ìtẹ́ bá fẹ́ ṣe yìí o ẹ lè ṣe o nítorí pé one man show la gbé dání o? Ìbéèrè ni mo ń béèrè. And I urge him, in conjunction with President Tinubu, to resolve the Nigerian constitutional question now by inviting the owners of Nigeria. So constitution tó propose yìí bọ́ọ̀tẹ̀ ẹ̀gbá wọlé àwọn ọ̀jọ̀gbọ́n kan ló gbé kalẹ̀. Òfin mọ́jọ́ tó gbé kalẹ̀ orúkọ ṣẹ̀ṣẹ̀ lánàá ni jẹ̀ǹgbẹ̀ débẹ̀. Koikimedia bringing the world closer to your doorstep. Ìyẹn ta yín lórí àbí ẹjẹ́ tún pè lẹ́ǹkan sí. Koikimedia bringing the world closer to your doorstep. Ẹ mọ̀ pé ẹ̀ẹ́dẹ́ lóyìnbó rí ẹ má bínú. Ok, àwọn kan ti lọ jíwèé wò. Mo kí bàbá wa Dennis wọ́n ní 2021 ó jáde lórí comment section èmi gan tiẹ̀ tí lọ kà sún yín síbẹ̀. The Yoruba Strategic Alliance ẹgbẹ́ kan ni wọ́n wà ní Nàìjíríà wọ́n wà ní òkè òkun wọ́n kóra wọn jọ wọ́n náà support Yoruba nation under the leadership of Baba Akintoye wọ́n wá present proposed constitution fún Baba Akintoye pé ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá lọ kà o kó má jẹ́ pé gbàtà bá gba country tán a máa béèrè pé ṣé kò ṣe bíi ti Nàìjíríà tí a rí constitution. Mo tún béèrè lẹ́ẹ̀kan sí èèyàn mélòó ló ní manifesto APC lọ́wọ́? Tẹ́ ẹ̀ bá ní ti APC lọ́wọ́ ẹ lọ download the manifesto Yoruba nation ta fi ń pè ní the good news path to prosperity in our orílẹ̀-èdè Yorùbá so that kó má bàa ní òmò tọ́pẹ́ náà wọ́n máa ṣe nígbà tá a bá délẹ̀ lérí kó lè bá mọ̀ sílẹ̀ lọ́sẹ̀ ní kó lọ ní lọ́wọ́ as a copy because tó bá ní lọ́wọ́ ọ̀fẹ́ ni wàá lè fi yẹn ṣe accountability tí ẹ ti ń béèrè nísìn pé wọ́n ti dá billions sí Baba Akintoye lọ́wọ́ àti Koiki àti Igboho àtàwọn tó ń ṣe Yorùbá nation tí wọ́n lè account fún. Mo sọ fún yín pé àwọn mẹ́ta náà ni wọ́n fi yọrí ẹ̀ kúrò. Ṣẹ̀rí tó bá dẹ̀ tàwọn mẹ́ta yẹn kúrò ṣẹ̀rí gbogbo àwọn tọ́jọ́ tajọ wájọ so papọ̀ yẹn àwọn èèyàn máa pọ̀ tẹ́lẹ̀ bá ti yọ mẹ́ta èèyàn ìṣẹ́mi náà sì lè dúró tó bá yẹ pé wọ́n ti pa Ìgbòho sílé ní July 1st ṣé eré a máa jáde a máa sọ̀rọ̀ ìbéèrè ni o. There are multiple discipline group of seasoned Yoruba professionals ranging from business owners, academics in various fields from natural science to law practice, medicine, even military. Àwọn tó kóra wọn jọ lélẹ̀ àdẹ̀ ní structure àdẹ̀ láwọn ẹgbẹ́ tó nílà káyè lórí. Ìgbòho ìwọ nìkan ló ń ṣe Yorùbá nation ṣe ti gbọ́ nísìnyí pé kò ń ṣe Ìgbòho nìkan ṣe ń túbẹ̀ yẹn kà fún yín pé àwọn tajọ́ ń ṣe Yorùbá nation àná àwọn tó jẹ́ professionals tó jẹ́ àwọn tó ní business gbòógì tó jẹ́ àwọn academics tó wà ní natural science tó ń practice law tó ń ṣe medicine even in the military kò ṣe military ti Nàìjíríà là ń sọ
military tàgbáyé, àwọn ibi tí wọ́n ti ń tọ́jú military, ó ṣáà máa ń rí oúnjẹ tó máa ń jẹ ní American military base bẹ́ẹ̀ tó ń ṣe party. Our ranks include ìwọ tó ń jàjà ẹ̀sìn, mo ní má jàjà ẹ̀sìn, àwọn tó kóra wọn jọ yìí, they include Christians, ìṣẹ̀ṣe practitioners and Muslims. Mùsùlùmí lèmi náà, mo ti fi wọ́n láàárọ̀ ẹ̀. Pump bastard. Even 80s, àwọn tó gbà fún Ọlọ́run bẹ́ẹ̀ ni. All from various parts of Yoruba land. Wọ́n lẹ́yìn diaspora nìkan lè máa ní access sí ọmọ ẹgbẹ́ yìí, just like us pé Yoruba nation àwa táwa ní diaspora nìkan la máa ṣe, torí wá náà diaspora ló gbé dání. No, ẹni tó wà nílé gbé dání, òmíyọ gbé dání, ilé lòmíyọ wà, ilé ni púpọ̀ nù yíwà ẹgbẹ́ dání. Some live in a presidential democracy as practiced in the United States, while others live in a parliamentary democracy such as United Kingdom and Canada. Indeed, we are sample representative of Yoruba people. In the course of advocacy for Yoruba in July 2021, any structure. The Yoruba Strategic Alliance, don't pè ní YSA, filed a meticulous submission at the International Criminal Court. Ṣé mọ̀ pé àwọn ẹgbẹ́ yìí ló gbé Buhari lọ sí ICC? Ṣé mọ̀ pé ICC fún wa ní receipt pé lóòótọ́ ẹgbẹ́jọ́ wá, bọ̀ kò ń ṣe tán dáníjọ́ kan. So tẹ́bá ní Yorùbá nation máa dé tí a fẹ́ go through diplomacy route, kò ń ṣe tó máa ń yà. It could take 30 years, it could take 60 years, it could take 40 years. Màá gbé yín débẹ̀ pẹ̀lú àwọn country tí wọ́n wà in that area. Èyí tó ti ṣe tó ti gbà, èyí tó ti ṣe tó hang, àti tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó ì tí ì gbà. So when some of you are saying that Yorùbá nation yìí ti ń pẹ́, kí ló tí wọ̀ tí dá wa lóhùn pẹ̀lẹ́jọ́ ta gbé Buhari lọ ní International Criminal Court? Kò ń ṣe tó ń yà, ẹjọ́ tó ń bẹ lọ́wọ́ Ọlọ́run pọ̀. Ìyẹn lọ́lọ́run ṣe ń tètè dájọ́ fáwọn aṣebi yan, torí ó ń dájọ́ oríṣiríṣi lójoojúmọ́, bílẹ̀ ṣe ń ṣú, ó ń dájọ́ igi, ó ń dájọ́ òkúta, ó ń dájọ́ this, because everything that breathes around us wọ́n gbọ́dọ̀ wà accountable for their environment. Bígi bó ṣe ga tó nísìn ó wà accountable fún environment ẹ̀. Tó bá ti ń ṣe tí kò jẹ́ kó ṣe, a gbọ́dọ̀ máa question ẹ̀ pé ṣé ṣú ọ̀pọ̀ igi ìṣáà ní gbé kúrò níbẹ̀, torí pé ó dà kó ti fẹ́ yá wọnú ilé yìí o, tó bá dẹ̀ wọnú ilé ó lè ṣe jàǹbá fún wọn tí gọ́ọ̀mẹ̀ntì bá wá gé. Idiot all over the place. In the course of advocacy, àwọn ẹgbẹ́ yìí ló fáìlì meticulous, ọmọ òyìnbó tó ń pè bẹ́ẹ̀, tó bá nìkan meticulous, wọ́n jókòó, wọ́n drafted, jẹ́ ń gbé débẹ̀. Ìtọ́ ṣe fún Buhari, receipt yẹn lélẹ́yìí, lọ sórí website mi wà bá níbẹ̀. 13th of July 2021 with a reference number OTPCR290/21. Bomb bastard. Ẹ sọ pé kò sí structure. Ẹni bàbá Akintoye sọ the one man show. Idiot all over the place. Dear sir or madam, International Criminal Court with their logo on the top. Orúkọ Olúwọlé logo ni. Orúkọ àwọn lọ ṣe lé lólúwọlé. Àwa present fún àwọn Yorùbá pé a ti gbé Buhari lọ sí kóòtù fún offense pé wọ́n fẹ́ pa Ìgbòho sínú ilé, wọ́n pààyàn méjì sínú ilé ẹ̀. Jẹ́ kọ́lọ́pàá méjì wá ṣeré nínú ilé ẹ̀, ìwọ tó pé rẹ̀ ní sójà. Idiot all over the place. Ọlọ́pàá méjì jẹ́ kó wá ṣeré nínú ilé ẹ̀. The office of the prosecutor of the International Criminal Court acknowledge receipt of your document and letter. Bomb bastard all over the place. Idiot. O rò pé nǹkan tó ń tètè dáyàn lóhùn ni.
This communication has been duly entered in the communication registry of the office. We will give consideration to this communication as appropriate in accordance with the provisions of the Rome Statute of the International Criminal Court. Ara ta fẹ́ fi gba Yorùbá nation náà nìyẹn. Nígbà ta fẹ́ gba Yorùbá nation ta gbé Buhari lọ sí court tó ìtì dá wa lóhùn. So what do we fold our hands? Torí pé ẹ̀ ń sọ nísìn pé how many ìbọ̀lẹ́tẹ̀ ti sọ yẹn? I think it was somewhere around there where you were asking àwọn ìlú tẹ́ bá sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀ tó ti dá yín lóhùn, àwọn lẹ́tà tẹ́ gbé káàkiri kí ló dé tí wàá bá yín ṣe nǹkan kan lé lórí. Nígbà tá a bá jáde fún rally arúgbó olúkálùkù àmọ́ níta ti gbé sí wọn lọ́wọ́ tẹ́lẹ̀ tó yẹ kó respond sí tó ṣiṣẹ́ lé lórí. Because when you are asking what is the way forward, I'm asking one of the way forward is we took the government of Buhari and everybody to the ICC for the crime against Igboho and all the Yoruba sons and daughters. Please note, this acknowledged letter does not mean an investigation has been opened. No. Akọ̀rí pé ẹ̀kọ́ lẹ́tà wá ẹ fẹjọ́ gọ́ọ̀mẹ̀ntì yín sùn pé ó ṣe nǹkan báyìí fún arákùnrin kan tó ń promote pé kí indigenous people kọ́ má bàa pa wọ́n, kí Fúlàní tó ìtìdé púpọ̀ nígbà yẹn tó ń pa wá tí Ìgbòho fi dìde tó fi lọ stop wọn tó fi wá sọ pé no Buhari náà ò lè má pa wọ́n Fúlàní Ìgbòho tá ni wọ́. Many of the reasons why we should get Yoruba nation is what I'm also still saying today. Because ẹ̀yin tẹ́ máa ń béèrè pé kíní yìí ń pẹ́ ṣó gbọ́ pé lẹ́tà kan lọ sí ICC láti 22, 2021, 22, 23, 24, 25 4 years ó máa pé 4 years ní July wọ́n ìtẹ́ tí dá wa lóhùn pé àwọn ti open investigation. So tó a bá dúró de ICC bá fẹ́ gba country níjọ́ lẹ́rù pọ́n máa dá wa lóhùn. Fẹ́yìn tẹ́ máa sọ pé ṣé rally ló kàn ni mò ń béèrè lọ́wọ́ yín o. Stupid people all over the place, bomb bastard. Fẹ́yìn tẹ́ máa ń béèrè pé ṣé rally ló kàn Koiki. Èmi náà bí ní sí pé kí ló dé táwọn ta gbé gọ́ọ̀mẹ̀ntì Buhari lọ sí, kí ló dé tí wọ́n ti dá wa lóhùn, kí ló dé tí wọ́n ti dá wa lóhùn. After taking the government of Buhari, number 4, what of all the meetings àwọn ìpàdé tẹ́ ti ṣe ká máa reveal ẹ̀ àṣẹ ìpàdé kan tán nísìnyí ni o pẹ̀lú Donald Trump, kódà ìpàdé yẹn Donald Trump ní tá bá ti bẹ̀rẹ̀ rally ní tó máa ṣe lélẹ̀ ṣáwa jẹ́gẹ́ bí onídọ̀tí tó ní tí tá bá ti jáde satellite UN á máa wò wọ́n nísàlẹ̀ báyìí ẹ̀rí bó ṣe rí wọn nígbà tó jáde tán. Idiot all over the place. Àwọn tó ní ká dúró ká máa ṣe díẹ̀díẹ̀, yes, as it remain non-violent la ṣe gbé Buhari lọ sí International Criminal Court. Bóyá tabatẹ̀ gba result tó bá wa ti Buhari mọ́lé, ẹni tó ń bọ̀ yìí orí àpépé a ti Buhari mọ́lé o, because ẹ̀kọ́ ti Buhari mọ́lé báyìí. Ó jẹ́ kí Buhari wà ní prison for killing 29,000 Yoruba people. Tinubu ó ti surpass Buhari already. Because under this government 15,000 Yoruba people ti kú bí ṣe bá yín sọ̀rọ̀ báyìí from the security threat on the land. Tí bàbá yẹn sọ lẹ́ǹkan pé tá bá jó dáàṣe kankan kí ló máa ṣẹlẹ̀, bàbá ìgbóhùn sókè. To start coming to Nigeria to come and take over what Allah has given them as inheritance. That's the land of Nigeria. And that when they are coming, they should come fully armed. That's the only language Nigerians understand. Violence. It is their community. All that time, people were shouting. Buhari didn't say a word. Buhari didn't say a word. Ó ṣẹnu mú kẹ́lẹ́. Ṣé kò tí tó àsìkò láti 2021 kí ICC dá ọmọ Yorùbá lóhùn fún offence
crime tí bàbá yìí tá à ń pè ní General Kúnlé Tógùn, retired military general, tó ń sọ pé Buhari mọ̀ nípa Fúlàní tó wá pa wá tí Ìgbòho dẹ̀ fi stop ẹ̀, ẹ̀ṣẹ̀ wá ń sọ fún Ìgbòho nísìnyí pé kò wà relevant. Challenging ones. Why are these people carrying everyone down? He said they are using to protect their cows. They are using it to protect their cows. Wọ́n fi AK-47 wọ́n fi ń ṣe ààbò fáwọn màálù wọn. We took Buhari to court and the ICC said, please note, kẹ má rò pé nígbà tá a ti fún yín ní rìsíìtì àti dájọ́ àìtí bẹ̀rẹ̀ kéèsì yín o, because it doesn't go like that. It doesn't go in that same kind of direction. Kí ló wá fà á tá fi dé stage débi pé a gbé Buhari lọ sí court? Kí ló trigger tí wọ́n fẹ́ fi pa Ìgbòho sínú ilé? Kí ni offense Ìgbòho? Kí ló ṣe ẹ̀ṣẹ̀ wo ni ọmọ Adéyẹmọ ṣe? Ta ló ṣẹ̀ tí Buhari fi sọ pé tátú lélẹ̀ ní Ìbàdàn lóòótọ́ wọn ló ti ń rìn ni Buhari ṣe sọ fún di ọba Tànátà láàfin pé bá a mú Ìgbòho mọ́nú palace, mo nídẹ̀. Ìyẹn bàbá wa Adéyẹmí Tàná, ẹjẹ́ àgbọ̀n tí Adéyẹmí náà sọ kó tó di pé bàbá yẹn wájà. Ilẹ̀ Yorùbá a gbé nǹkan fún gbogbo àgbáyé tí wọ́n ti lè rí ṣe, tí wọ́n ti lè ṣe àti ìbò àtijọ́. Pàápàá òtítọ́ àti ìlú kàwé káàkiri nípa kìrìtẹ́nì nílẹ̀ gbogbo adúláwọ̀ wà náà tó kí ìsúlù kì í sọ̀rọ̀. Òtítù ìtẹ́kùn ní clean shopping drum ní sọ̀rọ̀. Nílé ọba nílé àwọn ẹni pàtàkì mo gbé ààfin Aláké nígbà tí mo wà lọ́dọ̀ lọ́mọdé. Mo súnmọ́ ọ dáadáa. Gbogbo òlú àwọn ọba ńláńlá ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹni bàbá Akintoye ó sọ di one man show mo nírọ̀lẹ́ pa. Indigenous peoples and United Nations human rights system. Tẹ́ bá lọ sórí website mi ẹ bá níbẹ̀. United Nations New York Geneva 2013. Ẹ̀yin tẹ́ ń sọ pé ṣé rálì ló kàn, ṣe rí nísìn pé tá bá dúró de International Criminal Court, tá bá dúró de United Nations, tá bá dúró de European Union, African Union, pé a fẹ́ gba country wa, a fẹ́ exit, tí ẹ̀ dẹ̀ sọ pé ẹ̀ fẹ́ jáde fún rálì pé ṣé rálì ló kàn, you will wait a very long time. And let me push swiftly. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, mo lè dárúkọ torí à ń record lọ́wọ́, ìta kọ́kọ́ record àmọ́ tó ṣẹlẹ̀, we lost 1 hour recording. Bàbá ó ń béèrè pé àwọn fẹ́ peace kó reign ní Yorùbá land, ta ló fẹ́ peace? Ṣáwa la ní kí peace kó má reign ní Yorùbá land? Kí ni responsibility àwọn ọba yín tí wọ́n fi jẹ́ kí peace kó reign? Kí ni responsibility àwọn governors? Hold them accountable. Yorùbá nation kọ́ ló ní kó má sí peace ní Yorùbá land. Àwa kọ́ la ní kí peace má wà ní ilẹ̀ Yorùbá. À ń pariwo pé kí ilẹ̀ Yorùbá dá dúró gẹ́gẹ́ bí ilẹ̀ lómìnira, kò ń ṣe pé a fẹ́ peace. Ìyẹn gangan la fi ń sọ pé a fẹ́ peace because ìyẹn ló lè fún wa ní peace. Wọ́n ní kí ni effort with our kings? No, àwọn bá kó kẹ̀lẹ̀bẹ̀ sójú ni. Etí wọn di wọ ọ̀gbọ́n tá à ń sọ látọdún 5 tá à ń pariwo, tá à ń fẹ́ fún, tá à ń sọ pé Fúlàní ń bọ̀, Fúlàní ń bọ̀, Fúlàní ń bọ̀, wọ́n wọlé lọ́wọ́, wọ́n pa wọ́n, wọ́n pa ọba, wọ́n pa ìjòyè, wọ́n pa aráàlú, kò tí wọ̀ tí gbọ́. Ṣé nígbà tí Ọ̀ọ̀ni ṣe security summit kò jẹ́ ká mọ̀ pé ibẹ̀ ilẹ̀ ká ti take off? Bá àbátẹ̀ tí fi gba Yorùbá nation, ṣé kò jẹ́ ká secure ilẹ̀ wa? Ìjẹ́wọ́ gbọ́ láàárọ̀ yìí
jẹ́ngbẹ́ débẹ̀ mo ní bíbá ní international platform ẹni mọ̀ educate yín ẹni Koikimedia nonsense tó bá jẹ́ nonsense fáyín ilé ẹ̀kọ́ fáwọn kan ní bíbá yín ẹlòmíì ò mọ tó ń lọ lágbàáyé mo ti fún ẹni ẹ̀kan láàárọ̀ yìí Kistama èyí tó jẹ́ prime minister wa lọ́wọ́lọ́wọ́ petrol bomb wọ́n là mọ́nu ilé ẹ̀ wọ́n investigate lọ́wọ́lọ́wọ́ ní London bí ṣe ń bẹ sọ̀rọ̀ jẹ́ tún gbé débẹ̀ lẹ́ẹ̀kan sí ǹjẹ́ o ti gbọ́ o gbọ́ pé UK àwọn gbọ́n àwọn mú bọ́dà tí wọ́n lọ́kẹ̀ àwọn ọ̀fẹ́ àwọn tó kọ́ máa wọlé àwọn àjòjì àfẹ́ yí jẹ̀gbẹ̀débẹ̀ àná lánàá wọ́n sì ń dìbẹ́tẹ̀ nínú pálámẹ́ǹtì wa táwa náà bá ní ilẹ̀ Yorùbá wa ká ní gọ́ọ̀mẹ́ǹtì tiwa tó bá bí èèyàn kan dá kó kọ̀ wọlé sílẹ̀ Yorùbá ká má mọ̀ ọ́rọ́ èèyàn tó ń jẹ́ tó lè pa gìrì wọ UK ṣó lè pa gìrì kó kọ̀ wọnú UK ìwọ tó fẹ́ gba visa farabalẹ̀ kó gbọ́n tó sọ. With the immigration limit the United Kingdom vow lọ́lọ́ but kí ni meaning vow promise to end a failed experimental in open borders. Kí ló mean by that? Irú wa ògiri wa àwọn òfẹ́ yẹn mọ́ ká lọ́kẹ̀ pa bọ́dà tiwa nísìn bẹ̀nẹ́ ti ya gbọ́n bẹ̀nẹ́ ya lọ́ọ̀kì yín pa pé má gba bíbá ìwọlé ẹ̀yin màrúdà tẹ́ ń pààyàn tẹ́ invade the military barracks tẹ́tẹ́ wọ́n ti sọ military barracks yẹn ṣé terrorist tó ń wọlé lọ pààyàn nínú military barracks báwo ló ṣe mọ̀ pé wọ́n ní wọlé pààyàn ṣé gbogbo yẹn kọ́ la ti ń sọ bọ̀. jẹ́ ìṣìgbẹ́dẹ́ ti UK yẹn Prime Minister Keir Starmer has announced a tighter British immigration rules declaring an end to what he called squared chapter and a failed experiment in open border. In a speech on Monday, initially Tuesday, Keir Starmer promised to take back control with a new rules that make it harder to obtain work, family and student visa to the United Kingdom. Migrant rights advocates criticized this wording as being more typical of far right than of a center-left Labour. But the damage has done to our country is incapable, the Prime Minister wrote in a policy paper. Okay? Incalculable. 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 Kí ló ń pè bẹ́ẹ̀? Impossible. Okay, French telephone sọ fún mi ní bíbá. Even though I wanted in English. Okay, translate in English now. What is the meaning? Something that is impossible. So kí ni wọ́n kàn ṣàlàyé ni pé bọ́dà àwọn tó open yẹn tó fi ń rí visa wọlé Ọlọ́run jẹ́ orí visa gbà o ìwọ tó ń wò mí o mọ̀ pé mi ti gbé bẹ̀ for 27 years so tẹ bá ń dárúkọ Koiki ẹ̀yin tẹ fẹ́ sá lọ ń bá wí nísìn but àwa tá wà nílẹ̀ Yorùbá tí Buhari ṣí gbogbo bọ́dà sílẹ̀ tí irúwọ́ ògiri wa tó wá láti Fulatajan àbíbi tó ti ń bọ̀ tó bẹ̀rẹ̀ sí tó ń ṣe oríṣiríṣi jàǹbá. Is that not the reason why person kò fẹ́ Yorùbá nation? So tá bá wá ní ọ̀nà àbáyọ wo la fẹ́ gbà kí la fẹ́ fi gbà ṣé diplomacy route la máa lò àbá máa lo a bit of push kí n kàn lo language yẹn bẹ́ẹ̀ a bit of push. Which one do you prefer? Tẹ́ bá ní kí bàbá Akintoye jókòó sórí diplomacy then need the rally because ìjọba gọ́ọ̀mẹ̀ntì yín bẹ́ẹ̀ educate gbogbo èèyàn ìjọba gọ́ọ̀mẹ̀ntì yín sì máa tẹ̀yìn rì náà ni kò ní fún yín láyè. And time is of very, very important. Ẹni kí ni effort wa pẹ̀lú ààrẹ Gani Adams? Bẹ́ẹ̀ni, ó wù wá pé kí Gani Adams jẹ́ ẹni tó máa ṣiṣẹ́ pẹ̀lú wa. But is Gani Adams honest and loyal to Yoruba people? Ìbéèrè tá a ṣe ń béèrè. Kò ní láti lóyà sẹ́mi àti olóyè Ìgbòho àti bàbá Akintoye. Ṣé Gani Adams wà lóyà sọmọ Yorùbá gangan nítorí pé wọ́n ń pààyàn lákòókò ó jókòó sẹ́kọ̀ọ́ báyìí? Ìmá wọ́ndà.
ṣèbí jagunjagun ló pe rẹ̀ ẹni tó bá jẹ́ jagunjagun gbọ́dọ̀ máa wáṣọ funfun jagunjagun máa prepare pé ogun lè dé bá àwọn journalist lèmi èmi gbọ́dọ̀ máa ní máìkì ní gbogbo gbà lára. And I've called him all the time that why is Ondo State under attack and you remain in Lagos State? Tẹ́ ẹ relocate lọ gbé l'Ondo fi Lagos sílẹ̀ tẹ́ bá dẹ̀ ní event ẹ wá sí Lagos kẹ́ padà sóńdó kí ni reason tí Gani Adams ṣe ń gbé ní Lagos State? Ṣé ọmọ Lagos State ni Gani Adams gan ni? Ṣebí Ondo nílùú ẹ̀ ẹni kó lọ jókòó sóńdó State kó wà l'Ondo kí ẹ̀rù tiẹ̀ máa bá àwọn Fúlàní pé wọ́n máa ní Ààrẹ Ọ̀nà Kakanfò ti wà l'Ondo ṣáàlì lọ attack wọn báyìí torí wọ́n mọ̀ pé tó bá attack àwọn ọmọ ẹ̀ jáde wá ṣe ìtọ́ ẹ̀kọ́ ṣe fún wá ṣe wọ́n lọ́mọṣẹ́ ó jókòó sí Lagos State so tó bá tẹ̀ pààyàn náà Ondo nísìn it will take them at least a whole day kó tó dé Ondo State but tó bá ti wà nínú Ondo State tó bá attack èèyàn Gani ò tẹ̀ ní láti wọnú igbó kó kọ́ instruct àwọn bíi 50 kó kó eruku jáde kó wọnú igbó kó ṣe ṣẹ́mọ́ṣẹ́ fáwọn yẹn he sits in Lagos State. So if you are asking that what is our effort with Gani Adams bí ẹ fẹ́ gbọ́ ọ̀rọ̀ ni ẹ ní kí Gani Adams jáde bóyá èmi Erelu àti ẹ̀gbọ́n mi Heritage bóyá àgbé Gani Adams wá sórí Heritage TV bomb bastard all over the place idiot ṣé wọ́n gbé Gani Adams wá sórí Heritage TV Erelu ṣì wà live Heritage ṣì wà live mo sì bẹ́ẹ̀ gbọ́ mi sọ̀rọ̀ níjẹta àbí sometime few days ago. Pé wọ́n máa kọ́kọ́ bẹ̀rẹ̀ Yorùbá nation Gani Adams was the one that was put in the front. Oníjà ọmọ Yorùbá ò ṣe jà. And he wants to have his own independence. He doesn't want to have anything to do. He has his own groups. Only group that don't say Yorùbá nation that I'm aware of. The groups are doing very well, but they are not under the leadership of Baba Akintoye. Bí àwọn díẹ̀ nínú wọn lọ́kọ̀ believe in Baba Akintoye. Ṣé àwa la ní kí Gani Adams kó má bá Ìgbòho ṣé mi ni mo ní kí Gani Adams ṣé mi ni mo ń whisper sí Ìgbòho ṣé Ìgbòho ni mo kọ́kọ́ mọ̀ before Gani Adams ṣèbí Gani Adams ni mo kọ́kọ́ mọ̀ kó jáde kó sọ pé mo parọ́ mọ́ òun náà ẹni kó jáde pé mo parọ́ mọ́ bóyá mo tẹ̀lé dòǹdó ṣé nǹkan kékeré ni kéèyàn travel láti London kó bá lọ sí Ondo State tí bá ní mọ́tò accident tí kú bá pa mí lọ́nà ńkọ́ ṣé ẹ̀rín gbogbo èèyàn tó gbéra látẹ̀kọ́ ló ń dòǹdó tí accident tó ti ṣẹlẹ̀ tí Fúlàní bá jí mi gbé ńkọ́. Gani Adams was not in the vehicle when we were traveling. Àdẹ̀kọ́ security dání. We went just as a normal vehicle. Tó o bá máa lọ nísìn, á kó àwọn ọmọ rẹ̀ kú dání sẹ́yìn. Nígbà pé mi lọ sóńdó pẹ̀lú àwọn tajọ lọ, kò sí escort níwájú wa náà. So ẹ já kẹ́ má sọ nonsense àti jagdantis pé kí ni effort Gani Adams lórí ọ̀rọ̀ Yorùbá nation. Kí ni effort Gani Adams lórí ọmọ Yorùbá ẹ fi Yorùbá nation sílẹ̀ pẹ̀lú ẹ̀. If he thinks he's honest, let him come out and declare that he has interest in Yoruba nation. Kó wá wo bá ṣe máa fún ní gbogbo promotion tàbí fún just as we have done at the beginning of this movement. Ṣorúkọ lóye Ìgbòho là ń dá tẹ́lẹ̀, ṣèborúkọ Gani Adams là ń gbé wá. And when we saw that he was not a serious individual, he has no interest for Yoruba people, not to talk about Yoruba nation. Kí ni kan Gani Adams pẹ̀lú Yoruba nation? He knows himself, let him sit down in his own deep inner self and ask himself the true question. Ṣé ó lóyà sọmọ Yorùbá kátẹ̀ tó máa sọ pé Yorùbá nation? Ṣèbọn òbó kí ló wọn ṣe sọ fún ọ̀nà fífẹ́ pé kí ló ń ṣẹlẹ̀ ó yẹ kí Gani Adams ti release communique pé kábíyèsí àwa sí palace ṣèbọn òun lọ sí palace kí ló ṣẹlẹ̀ sí security summit. Bó bá tẹ̀ béèrè fowó yes ó ní right láti béèrè fowó bí wọ́n máa need láti ra one or two things. Kí ló dé tó wọn release communique kí ló dé tí gbogbo wọn keep quiet. Tẹ̀wá ní kí ni effort Baba Akintoye àti Gani Adams go Adams ni bomb bastard all over the place. Ṣé mo mọ Baba Akintoye rí tẹ́lẹ̀ ni kí tó mọ Gani Adams kọlọba ń kẹ́ ẹ̀gbọ́n mi late Dàpọ̀ Williams kí Gani Adams jáde kó ní wọn mọ Dàpọ̀ Williams àti Koikimedia èèyàn máàlì ìrìnàjò kan wá kéré ni. So tí bá wá jókòó nísìn tí mò ń fi gbogbo strength mi pé kí Yorùbá kí a lè dé olóòrè rí ẹni kí Gani Adams náà máa ṣe tí mò ń ṣe tìbọn náà àwọn mídíà tiẹ̀ náà kọ́ máa jáde kọ́ máa pariwo Yorùbá nation if they are truly honest. Òun wá state police wọ́n bọ̀ Tinubu ń bọ̀ wá fún ní state police kó jókòó síbi tó wà ní kó máa bèrè state police
torí ńgbà tẹ́ni náà máa sọ̀rọ̀ ó ní ní lókè ọ̀yà lọ́hùn wọ́n ní vigilante no ṣé wọ́n ní vigilante nísàlẹ̀ ṣé wọ́n ní àmọ̀tẹ́kùn. What has been the impact of àmọ̀tẹ́kùn in Yoruba land? ṣe bá gbọ́ tí bàbá yẹn sọ pé the impact of àmọ̀tẹ́kùn is as useless as tissue paper. The cheapest one ni mo rà nígbà tí mo ń bọ̀ mo lówó láti ra best one Asda one lélẹ̀ èèyàn máa lè product Asda lélẹ̀ àwọn tó bá wà ní UK mọ̀ pé this is one of the cheapest products. And that is how Nigeria and those of you waiting for state police ẹ túbọ̀ máa dọ́ Tinubu bọ̀ wá fún yín ní state police ṣẹ́rí Tinubu gbogbo tẹ fẹ́yìn ló máa wá ṣe fún yín èèyàn máa lè. Nigeria is as kódà tissue paper bíbà ó sì sàn ju ti Nigeria lọ òun ni sórí tó bá sókè sómi o tún lè sa o tún lò ti Nigeria máa rí yàmàyàmà yánmọ́yánmọ́ ní idiot all over the place. Toilet roll tí mo fi nù dí mo mú wá láti UK gan ni èèyàn máa lè orí yóò pè wọ́n sì nílẹ̀ tí ní kí n máa bóyín lórí social media mọ́. Any rallies for cash out bẹ́ẹ̀ ni ṣẹ́yìn ọmọ tẹ́lẹ̀ ni ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé rally cash out ni ṣẹ́yìn iṣẹ́ mọ̀ pé ta bá ṣe rally a máa cash out ẹ̀rí pàtí cash out ẹ̀rí pé mò ń dán lójú olóyè náà dán lójú bàbá kí tó ń dán lójú tó ra fi ṣe rally. Any rally is a cash out bẹ́ẹ̀ ni answer tí mo fẹ́ fún ilẹ̀ fi gbọ́ yẹn àbí ẹ ti gbọ́ bẹ́ẹ̀ ni rally is a cash out. Ẹ̀yin tẹ́ fẹ́ Yorùbá nation ẹ jẹ́ ká jókòó sínú yàrá wa òkè inú yàrá yìí ni ká jókòó sí o inú yàrá tá ti bára wa sọ̀rọ̀ yìí àdèmá gba Yorùbá nation tó bá ní ká jáde fún rally ká má jáde. Any security issues of Yoruba land kí ni ẹni ṣe pẹ̀lú bàbá Akintoye àti Igboho? Have they not done their best and still doing their best? Kí lẹ fẹ́ kí bàbá yẹn tún ṣe ju bó ṣe lọ? Kí lẹ fẹ́ kí bàbá Akintoye ṣe? Ṣé bàbá Akintoye ni gọ́fúnà? Ṣé bàbá Akintoye ni Sanwó-Olú? Ṣé bàbá Akintoye ni Dàpọ̀ Abíọ́dún eléyìí? Ṣé bàbá Akintoye ni Ayédatiwa Adeleke dancing senator ìyẹn á máa jó káàkiri ni? Ṣé bàbá Akintoye ni Oyèbánjí Ṣèyí Mákindé? So why are you pinning security issues of Yoruba land is what we should be thinking now. So think about it. After we started saying so many things tó lè ṣẹlẹ̀ tá a bá move, the more tá a bá pẹ́ sí Nàìjíríà, the more ni ikú yẹn ń bọ̀. Ikú kan nípa wa, but we can see it. And to finish it up, any Koiki bringing nonsense to your doorstep. Thank you very much. At least nonsense in me. So that is on that. Now, let's now go into Marco Fani country méjì. Fẹ́yìn tẹ́ ń sọ pé Yorùbá nation yìí ti pẹ́ jù Koiki. Kí ló dé? Láti jọ ẹ̀rẹ́nu ẹ̀ bẹ́ẹ̀. Mo mọ̀ pé bú yín nìyẹn torí pé mo take it back. Let's first go to how did ìlú kan tó ń pè ní how did East Timor gain independence? Wọ́n pẹ̀lú kan ní East Timorians. Báwo ló ṣe gbàlú wọn? Ọ̀nà wo ló gbà? Kí ló ṣe? East Timor finally gained independence. Ọmọ kan tó bá sọ pé wọ́n ti gba independence wọn ní 2002. Tó o bá padà lọ sẹ́yìn, kó lọ wo báwo ló ṣe gbà. Wàá kọ́ ní Koiki 2002. Ìjọ yẹn ni mo bí ọmọ mi. Ìjọ yẹn ni mo ṣe birthday mi. Bọ̀ báwo ló ṣe gbà á? Kí ni ìrìn àjò yẹn? Kí nìkan tó ṣe tó fi gbà á? Jẹ́ gbé débẹ̀. East Timor gained independence in 2002 after a long period. Ṣé o rántí bọ̀? Long in tó gùn. Long in tó gùn rẹpẹtẹ. So when we say long, ṣé long yẹn ṣọdún márùn-ún ni?
torí fẹ́yìn kan nísìn is like pé Yorùbá nation yìí ti pẹ́ gan kí ló dé ó yẹ ká ti declare ó yẹ ká ti lọ ohun èmi náà bẹ́ẹ̀ but let me take you there. I always like to use BBC as my source, at least òun lẹ́yìn believe. This was an article that was posted June 5, 2023, and the headline is East Timor Country Profile. East Timor or Timor-Leste road to independence. Road to our independence làwọn náà ń ṣe lọ́wọ́lọ́wọ́. But ṣé within 5 years ṣé ó pọ̀ jù ṣó kéré jù ṣó yẹ ká ti lọ kí ló ń fà á kí ló ń dìlé ẹ̀. Finally achieved achieved on the 20th of May 2002. I was already in London. Mo ṣe also lọ́wọ́ mo tẹ̀ mọ́ tán pè ní self-determination bẹ́yẹn 2002. Kí ìpèsè báyìí ni mo ń ṣe bí àgbà tí mo ń ṣiṣẹ́ driver bí àgbà tí mo ń wa van bí àgbà tí mo ń tajà àfi tí bá lọ wo CV mi. And I can pull up my CV and tell you everything I've done in my 27 years in the UK. So for sacrificing my 5 years to the came in my make or won in UK, I did not regret it. The people, one was long and traumatic. Mo ti sọ meaning long fún yín ṣé ká lọ́wọ́ meaning tó ń pè ní traumatic torí lẹ́yìn kan nísìn Yorùbá nation yìí ló gbaṣẹ́ lọ́wọ́ mi Yorùbá nation yìí ló jẹ́ kí n lose mọ́tò mi nígbà tá à ń lọ Èkìtì nígbà tá à ń lọ this bígbà tó yẹ pé tó bá fẹ́ lọ Èkìtì yẹn náà àbò fẹ́ lọ Oǹdó àbò fẹ́ travel láàrin Lagos to Lagos mọ́tò yóò ń break down no ó mọ̀ pé títì yín dàbí ti London so tẹ́ bá ń wa mọ́tò yín tẹ̀ ṣe Yorùbá nation mọ́tò yín ò tí break down rí. So everybody wants to pin it to Yoruba nation as if Yoruba nation ló bring it pé gbogbo problem yín tẹ̀tí ní tẹ́lẹ̀ ẹlòmíà fi VN ńláńlá ránṣẹ́ wọ́n ràn yàn lọ́wọ́ àwọn olómarùn ẹ̀ lọ́wọ́ nígbà tí mo fẹ́ sanwó lé ni mo rí àwọn Yoruba nation tó máa kí ló dé tó ṣe jẹ́ Yoruba nation tó máa bá ẹ sanwó lé báwo ló ti ṣe ń sanwó lé ẹ̀ tẹ́lẹ̀ bomb bastard báwo ló ṣe ń sanwó lé ẹ̀ tẹ́lẹ̀ tá a bá ṣe Yorùbá nation báwo ló ṣe ń rówó lé san iṣẹ́ tí mò ń ṣe iṣẹ́ wo lẹ ń ṣe iṣẹ́ mélòó ni gbogbo yín ṣe iṣẹ́ mélòó ló wà nínú Nàìjíríà tẹ́ ń ṣe lójoojúmọ́ ẹ wá fẹ́ gbé Yorùbá nation so tẹ́ ẹ bá ti ní problem ẹ wá gbé problem yẹn ẹ link ẹ mọ́ Yorùbá nation ṣé Yorùbá nation ló ní kí n máa lọ wá ṣe tí bá fẹ́ ṣiṣẹ́ máa ṣiṣẹ́ but the system tẹ́mi ń gbé ó yàtọ̀ sí system tẹ́mi ń gbé ẹ máa lọ ṣe content kan máa sanwó social media fún yín náà ṣùgbọ́n sanwó lórí YouTube Facebook dẹ̀ ti sanwó díẹ̀díẹ̀ tẹ bá sì gba $50 ẹ sì wà better off ju kẹ lọ ṣiṣẹ́ 30 days lọ ní Nàìjíríà because the exchange rate is still good but ṣé yẹn lè máa jókòó tì everybody then tó ń ṣe content all over the place so when the word traumatic farabalẹ̀ ìwọ tó ní Yorùbá nation yìí ó wà traumatic ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ nítorí pé kò ń ṣe tó máa rọrùn kò ń ṣe Christmas gift Yorùbá nation ń ṣe Christmas gift wọ́n máa ń fúnyàn nígbà tí Christmas bá dé pé à ń package gift ó yẹ gbà o lè lọ sí shopping mall kó ní o fẹ́ ra Yorùbá nation freedom wọ́n ń tà níbẹ̀ wàá ṣiṣẹ́ débẹ̀ ni iṣẹ́ yẹn ni bàbá Akíntóyè àti Ìgbòho ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹni tó bá tẹ́ lọ́rùn ẹni right láti pull out tá bá gba country yẹn tán at any time tá bá ti gbà ẹ dẹ́ padà wá tó bá wà traumatic fún yín traumatic deeply disturbing and distressing àwọn tí ó wà disturbing tó dẹ̀ wà distressing ẹ ṣe gan ni 1975 to 2012 fún mi ní how many years is that ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tajọ́ ṣe program lọ́wọ́ 1975 ní East Timor àwọn yẹn ti lọ jíwèé wò ní bí àwọn tó dẹ̀ mọ̀ history bíi tèmi náà ni jọ̀rọ̀ àwọn law school jù mí lọ àwọn èèyàn ń jà láti 1975 wọ́n ṣẹ̀ wá gba independent wọn ní 2002 ọbẹ̀ Elédùmarè ò ní jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀ àmọ́ 5 years ò tí pọ̀ jù lórí movement yìí 1975 how many years is that 27 good years ni wọ́n fi ń jà ṣé wọ́n para wọn ṣé wọ́n tàjẹ̀ sílẹ̀
bẹ́ẹ̀ lẹ́gbọ́ lẹ́nu mi àìmọ̀ àwọn èèyàn ló kú dànù wọ́n ní kan wà traumatic deeply disturbing ṣé n táà ń rí lójoojúmọ́ nílẹ̀ Yorùbá kò wà disturbing ṣé òòrí Fúlàní tó ń géèyàn rí lójú tó ń géèyàn lórí tó ń yọ oyún èèyàn tó gun lódó tó wá ní káwọn yẹn jẹ́ so ìwọ tó gbọ́ pé ìlú kan nígbà tó ń jàjà tí wọ́n 27 years ni wọ́n fi jà kó tó di pé wọ́n gba independent ní 2002 ìwà ara tíkẹ́ẹ̀tì ní sí wà lọ gbé níbẹ̀ àbí so 5 years yẹn ti pẹ́ jù and freedom ò kì í ṣe birthday gift Mr. Koiki ọ̀la ní birthday mi but mo fẹ́ freedom mo lè fún ẹ ní freedom Ìgbòho ò lè fún ẹ ní freedom ìwọ fún rẹ ló máa jà fún freedom ẹ ìyẹn la ṣe ní ká join force together in a movement tó ń pè ní rally kò ń ṣe protest protest nǹkan kan ṣe wá dáhùn protest fún rally pé a need the Yorùbá country wa a ti gbé lẹ́tà káàkiri yes diplomacy ni lára lẹ́tà yẹn mo ti sọ fún yín àgbé kan lọ sí ICC gbogbo gọ́ọ̀mẹ̀ntì Buhari ló gbé lọ síbẹ̀ láti 2021 wọ́n tẹ̀ tí lẹ́yìn pé wọ́n acknowledge wọ́n dẹ̀ ní ká máa sọ fáwọn èèyàn pé akọ acknowledge ni o àìtí ìdájọ́ o àìdẹ̀ tí bẹ̀rẹ̀ kéèsì o nígbà wo ló fẹ́ bẹ̀rẹ̀ kéèsì níjọ́ wo ló máa bẹ̀rẹ̀ kéèsì Buhari ṣé lẹ́yìn ìgbà tí Buhari bá kú ló fẹ́ bẹ̀rẹ̀ kéèsì ẹ̀ dead or alive so tó bá sọ pé traumatic something is traumatic if it is very upsetting painful or disturbing ṣé Nàìjíríà fúnra rẹ̀ wà traumatic fẹ́yìn ká tó máa sọ pé a wà nínú movement tí ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan náà tó ń lọ nínú ẹ̀ bọ̀ kò tí ì mú ẹ̀mí èèyàn púpọ̀ lọ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn is a lie ẹni tó bá kú naturally a lè pin ẹ̀ pé Yorùbá nation ló pa náà ṣé ẹ̀gbọ́n mi tó kú tí ìyàwó wọn kọ́nà máa dúró tí wọn àtàwọn ọmọ ṣé mo lè pin ẹ̀ pé Yorùbá nation ló pa wọ́n so stop putting Yorùbá nation as something tó ń pààyàn Nàìjíríà ló ń pààyàn Nàìjíríà lábẹ́ Tinubu ló ti pa 15,000 Yorùbá people lágbẹ́ Buhari àtẹ̀rù pé yẹn tẹ̀ kó pọ̀ àṣé Tinubu tẹ̀ ṣe máa wá dé tí wọ́n máa pa ọmọ Yorùbá tó ṣẹnu ṣúkúrú tó sọ̀rọ̀ idiot all over the place mo níbẹ̀ lẹ́ ti máa kọ́gbọ́n. Let's go back to East Timor wọ́n ti sọ fún wa nísìn pé 1975 ló ti bẹ̀rẹ̀ ìjà pé àwọn fẹ́ gba òmìnira àwọn fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àgbà wọn làwọn bẹ̀rẹ̀ ó ti sú wa Koiki ó ti sú wa o ẹ wà traumatic tó bá sọ èyí tèmi náà bá ṣe kó sọ èmi dẹ̀ta ló máa ṣe tí bàbá Akintoye bá ló sóhun tí gbòòwò bá náà máa sóhun ṣé àwọn èdè náà la máa dúró dè àwọn íńtẹ́rìmù yìí because wọ́n mọ̀ dájú pé ẹni tó bá parí iṣẹ́ ló ṣiṣẹ́ délẹ̀ tó bá bẹ̀rẹ̀ tó bá parí ẹ̀ yẹ wá kọ̀ kúrò sẹ́ ẹgbọ́n tó àwọn sọ́nbẹ̀ pé àwọn dúpẹ́ lọ́wọ́ bàbá kí bàbá wá resign ó yá bàbá resign jẹ́ kẹ́lòmí gbé. The people of the first new nation of the century because àwọn lọ́kọ́kọ́ jẹ́ country nínú 21st century because century oríṣiríṣi ló wà mú sọ fún yín lẹ́yìn àtà parí ètò lánàá bàbá ní kò sí kankan tó ń jẹ́ orí olókun orí aládé ni tí mo wọ̀ yìí wọ́n ní òyìnbó tó wá ní 1910 ibi tí mo kọ́ sí nìyí ló ṣe pé kí wọ́n máa pè ní orí olókun wọ́n ní tó ń pè ní orí aládé ni wọ́n dẹ̀ ti ń ṣe kinní tí mo wọ̀ yìí as a sculpture onímọ̀kọ sí bíbá 12th 13th 14th century 19th century ni wọ́n join Nigeria pẹ̀lú Yorùbá Igbo Hausa tó fi di pé Fúlàní nísìnyí wá sọ pé àwọn làwọn nílẹ̀ tó jẹ́ ancestral home wa so àwọn tó gbé ní 12th 13th 14th century tó ń create nǹkan báyìí kí la máa sọ fún wọn nígbà tá a bá dẹ́hùn. The people of the first new nation of the century farabalẹ̀ kó gbọ́ bíbá suffer ìyà jẹṣẹ́gẹ̀ sí wọn lára láti 1975 some of the worst atrocity of modern times in their struggle ìdí tí government àtàwọn olóṣèlú àtàwọn agbèrò wọn àtàwọn thugs wọn tó ṣe lè ṣe jàǹbá fẹ́yìn ni pé wọ́n mọ̀ pé táwọn bá ṣe jàǹbá fún yín kò ní pé 30 seconds ó máa dé gbogbo àgbáyé by one small video
or one discussion táwọn máa send tó máa bẹ̀rẹ̀ sí circulate. Ìdí tí wọ́n tá a ṣe ti rí atrocity tó pọ̀ nìyẹn. So tó bá ní wọ́n ti pa àwọn ọmọ Yorùbá nation nínú rally ìrọ̀lọ́pàá kò sí anywhere to indicate pé wọ́n ń pa àwọn ọmọ Yorùbá nation nígbà tó bá ń ṣe rally àbí gbà tó ṣe rally. Yes, ọlọ́pàá lè mú yàn for whatever reason. Tàbádẹ̀ ti gbọ́. Imagine nígbà tí àwọn eléyìí ń jàjàngbara wọn kò sí communication line. Ìdí tí wọ́n ṣe pé ní it was one of the worst atrocity of mankind. Kò sí communication ìgbàlódé báyìí ní 1975. Ṣé social media wà ní 1975? Ṣé Twitter wà? Ṣé Facebook wà? Ṣé Instagram wà? Ṣé YouTube wà? So ká máa dúpẹ́ fún the new social media tá a fi lucky Nigerian government pé tó bá pààyàn kan èyí táwa náà máa ṣe fún yín dé. Ẹ ti gbàgbé ni. Ṣèbí DSS nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ tán tí bàbá Èkìtì pè sórí program. Ẹ ti gbàgbé, ẹ máa ń gbàgbé ni. Imagine tó bá jẹ́ pé kò sí this kind of communication tá a fi communicate nísìn, they would have done a lot of atrocity sí ọ̀rọ̀ àwọn àtàjọ́ ṣe movement yìí. Gbogbo tí wọ́n ń bò mọ́lẹ̀ tó ń bò mọ́lẹ̀ àní lè rí láti wá máa ṣe analysis lé lórí lójoojúmọ́. Kò síjọ́ kan tó bá jí o gbọ́dọ̀ rí nǹkan kan tó máa sọ̀rọ̀ lé lórí látara pé communication ti wà very straightforward. O need anybody. Ilé kan jó ní Ẹnáwá lẹ́kọ̀ọ́ lánàá, mo wo gbogbo orí Twitter kò rí, mo rí. But ẹni tó sẹ́ndẹ̀ sí mi ó gbọ́dọ̀ wà ní area yẹn, ó dẹ̀ ti mọ̀ pé tó bá sẹ́ndẹ̀ sọ́dọ̀ Koiki, tó bá ti lè dọ́dọ̀ Koiki, at least information is circulated there. I checked yesterday, I didn't see it. But ilé jó ní Ẹnáwá lánàá. That is the power of what we have done. So tẹ́ bá ń pè ní nonsense media náà ni lọ́kàn tí yín. But this nonsense media has changed the perspective. Tí Channels Television ò lè ṣe, tí TVC ò lè ṣe, tí Arise ò lè ṣe, tí AIT ò lè ṣe, tí NTA náà kò tó bẹ́ẹ̀. Koikimedia has done it in 5 years pẹ̀lú gbogbo àwọn media tó kù. Kudos to every one of us. But àìtí ìdélẹ̀ lérí, ó dìgbà tá a bá gbé délẹ̀ lérí tán la parí iṣẹ́. Láàrin pa bẹ̀rẹ̀ Yorùbá nation, àwọn kan ti fall back, àwọn kan ti dalẹ̀, àwọn kan náà ò ṣe mọ́. Because lọ́kàn wọn ti pẹ́ jù. But wọ́n ti gbàgbé pé ká ṣe máa dúpẹ́ pé we are able to still maintain the movement till where it is today. And as I wind down the broadcast, màá fún yín ní another country quickly. Wọ́n pẹ̀lú kan ní Western Sahara. Western Sahara. Wọ́n ti ń jà nísìnyí pé wọ́n fẹ́ gba independent wọn. Kò ṣọjọ́ kékeré. Tiwọn náà almost close to East Timor. The Sahrawi Arab Democratic Republic, which claims independence for Western Sahara, was proclaimed by Polisario Front on February 27, 1976. That's about 26 years ago. While the SADR claims sovereignty over the entire territory, it only controls portion which it calls the liberate territories, while Morocco claims territory. So àwọn yẹn ti gba díẹ̀ lára territory wọn. Ṣé yẹn làwa náà fẹ́ ni? Ká gba Yorùbá nation, ká máa control Èkìtì, ká máa lè control Ọ̀yọ́, Ògùn àtàwọn ibi tó kù. Ṣérú Yorùbá nation tẹ́ fẹ́ nìyẹn? It shows that fighting for a movement kò ń ṣe tó máa ń wá bí àkàrà tí mọ́ínmọ́ín. It is an effort, and Baba Akintoye has made much effort, and it has not been a one-man show. Igboho has made multiple efforts to stop the invasion of Fulani on our land, but àwọn ọba náà wọn ò gbà pé kí Igboho wá flush Fulani out. Wọ́n máa lè kúrò nílùú mà ní àti gbàgbé. Wọ́n lé ọmọdé yẹmọ kúrò nílùú. Wọ́n jẹ́ kó gbé nílẹ̀ bàbá ẹ̀. August 16, 2024, according to the Institute for Security Study, Western Sahara Quest. Ẹ máa gbọ́ tí màmá sọ pé Quest for Yoruba Nation. Kí ló ń pè ní Quest? Quest. Tá bá sọ pé Quest. Kò ṣàwà nìkan la fẹ́. Tó bá sọ pé Quest. Tó bá ń gbọ́ Quest.
nígbàkigbà tí bá ń sọ pé quest, a long or audacious search for something, kí là ń search fún? Sórílẹ̀ bàbá mi ni mò ń béèrè fún. Mo mọ bí tí bàbá mi kọ́lé sí lẹ́kọ̀ọ́ àti níjẹ̀bú Òde. Ilé bàbá mi méjèèjì wà níbi tó fi sí, ní Fìdípọ̀tẹ̀ àti ní Lagos. But in tá béèrè fún òun ni pé ilẹ̀ Yorùbá kó padà di country, kó kúrò nínú Nàìjíríà, because Nàìjíríà, country tó ń pè Nàìjíríà yẹn kò exist before 1913. Western Sahara quest, mo ti ṣàlàyé fún yín, long search for something. Kí ló fẹ́? Independent. Kí làwa náà fẹ́? Independent. We want an independent Yoruba country. A fẹ́ ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà. A fẹ́ dá dúró, just like Germany, just like Germany, France, Italy, India, Pakistan. Àwọn olóyàn tó wa náà. We have what it takes to be an independent, but àwọn olóṣèlú yóò fẹ́ bẹ́ẹ̀, because what it compromised pẹ̀lú Nigeria. And like I said yesterday, we will have to do that later because this is a different program entirely. Ṣáwọn bá ti compromise ilẹ̀ Yorùbá fáwọn Fúlàní tó fi di pé à ń gbóhùn síta pé a fẹ́ country wa, ṣe ni wọ́n dákẹ́ bẹ́ẹ̀ ni tó ọ̀gbọ́n nǹkan tá à ń sọ, tí kò dẹ̀ ṣe pé wọ́n kó kẹ̀lẹ̀bẹ̀ sí tí. More countries appear to be backing Morocco's plan for autonomy rather than independence. Àwọn yẹn náà fẹ́ independent. Àwọn yẹn tún sọ pé kí Morocco ní autonomy lórí ilẹ̀ yẹn, ìjà dẹ̀ máa lọ nìyẹn. Yes, nonsense media, but it is bringing the world closer to their doorstep. And that is how we should end it. Already 3 hours, and I believe we've done justice to their nonsense interim, nonsense Baba Akintoye lọ resign, nonsense Igboho wa bá Gani Adams ṣe, nonsense jagbajantis, and like I say, orí yóò pè ṣẹ́rí gbogbo tẹ́sọ òní mo yá dànù yẹn, one bastard, orí yóò pè, okay, òní mo squeeze yẹn, gbogbo jagbajagba tẹ sense in audio. I don't have to respond to you, but mo kàn fẹ́ clear àwọn area kankan, but ìdẹ́ fi gbọ́ gangan àṣírí yẹn àrígbó àbí ẹ má bínú, ìyẹn tó dijọ́ mi. Mo kí gbogbo èèyàn wa lórí ìkànnì wa náà láṣẹ wà tá à ń pè ní Koikimedia, bringing the world closer to your doorsteps. So I've been able to record this last 1 hour, and I believe it will make a bit of effort. And on that note, mo kí gbogbo èèyàn wa káàkiri gbọ́ mi, ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀ for now. Hopefully we will be back again more time. Mo kí ẹ brother mi Allen Conde kápọ̀ kẹ́yìn èèyàn wa quickly ká tó máa lọ. My brother, those kings, they are not really Yoruba. They are full blood, same with our government in Yoruba land. Olakunle, Elijah, Koiki, well done, sir. Adile Lerilagbaro Long, Baba Fatal Aziz, Olamikemi, Ekweto, Yoruba, Koni Baje, Ashedumare, Mukiba Baba Akinlade, Koni, Taiwo, Emi Atire, Ile Ati Shetan, láti jà fún ẹ̀tọ́ wa bẹ́ẹ̀ ni. Mo kí ọpẹ́, wọ́n ní na mumu, ìwọ́rí dẹ̀ ń jàre ọ̀gá mi, àwọn olórí burúkú ọmọ òfò. Àjàdígà ní ìwọ̀n fi tọ̀tọ̀ dárúkọ yín ní Mr. Koiki, Aluka ńkọ́, I hope that is what you said. Favour photos, ẹ ṣé gan ni sister mi. Good morning Mr. Koiki, òtítọ́ ló máa lékè irọ́, bẹ́ẹ̀ ni, òtítọ́ ló máa lékè irọ́. I will need the VN after you have relaxed after the program. At the send the sister missing. So my couple sorry WhatsApp group word, then I'll start doing the sending as I will be doing here. I was able to record the last 1.5 hours, but the first 1 hour to yẹ kó ní audio tó ṣe yẹn, mo mọ tí mo tẹ̀ lórí phone yẹn. I don't know what happened. All of a sudden, mo kọ̀ rí pé phone yẹn, I don't know what happened. I can't say. Eléyìí dẹ̀ mo fi record, torí pé eléyìí ni mo fi play audio yẹn jáde. But it's okay because the last 1 hour here, 1.5 hours, has a lot as well. So audio in my dad see public in the next few minutes. Moki Baba wa Ibrahim Ola Owoyemi, Bros Koiki, ẹ bá mi send website ti Ruba yẹn, tẹ́ bá pè àfún ní number àwọn tí wọ́n wà in charge. Àṣírí ìkọ̀kọ̀ Elédùmarè mo kí ẹ brother mi. Mo kí ẹ ti Ọlọ́run ní Paul, Mr. Koiki. The problem is the fact that
people are shouting Igboho here and is giving them headache. I think anyone who intends such fame should also rise and join the movement and do it wholeheartedly. Wallahi tí Gani Adams bá jáde tán pé nígbà Yorùbá nation ni ẹ rò pé gbowó fún mi ni ẹ rò pé gbé owó fún mi, but mo kí Ọlámilékan lẹ́ẹ̀kan sí àwọn olórí burúkú ènìyàn bàbá wa John Múyìwá Ògúnmúyìwá mo kí Prophet Ògúndélé mo kí ẹ lẹ́ẹ̀kan sí President Yorùbá World Media mo kí ẹ Masbi mo kí Adékúnlé Rahman mo kí Lukman Kilani. I believe I've covered that. Ẹ jẹ́ ká káwọn tiwa náà tó wà lórí, so mo ti ń share VN yẹn síta tó bá ṣe ń dé ọ̀dọ̀ ti yín ẹ push it out kó máa káàkiri kó jẹ́ kó dé gbogbo tí ẹ kó dé so that wàá lè gbọ́ àwọn tó bá gbọ́ program tẹ bá gbọ́ VN yẹn is ní the full VN. It could have been 3 hours but for whatever reason ọwọ́ mi máa tẹ̀ nǹkan kan lórí fóònù yẹn I don't know what happened. Mo lọ bẹ́ẹ̀ jẹ́ ká lọ láti ìsàlẹ̀ Mr. Femi Banjo wọ́n ní kudos to you my brother ọlọ́ni ká dúpẹ́ fún Spark Lizzy mú kí Ọlákúnlé ọmọlájàrọ̀ kí wọ́n ní go and relax we are behind you bẹ́ẹ̀ ni máa tẹ̀ lọ ṣanra nísìn ìrìn àjò ṣì wà lẹ́sẹ̀ BD the world closer to your doors of ẹ̀ṣẹ́ Ọláyínká mú kí yín o Sabia àwọn tẹ̀tún sọ̀rọ̀ Sabia 2006 ọmọlájà ẹ̀ṣẹ́ gan ni Àbáyọ̀mí Ògúnbíyì wọ́n ní check from other people also the line is breaking ó lè jẹ́ network ẹ mọ̀ pé network Africa ìyàn lè máa ṣe program lọ kẹ máa gbọ́ bí a bá ṣe tán nísìn tẹ bá replay á clear lọ́dọ̀ yín dáadáa ẹ má bínú sí mi if that is the case àní lè gba phone call because mo fẹ́ kí program yẹn kó lọ ju 3 hours lọ mo kàn ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa tájọ wà lórí ètò ni kó má dàbí àtẹ pé a respect ara wa respect ara wa lórí platform yẹn because without you kò sí platform yìí is there because of you. Testimony, thank you so much. God bless you for this exposition. People who are condemning Baba Akintoye and Oloye Igboho aka are not serious. Àwa tí mo yẹn tẹ́lẹ̀ very unserious people. Ṣẹ́gun Honorable mo kí ẹ ń bẹ̀ lọ síbi iṣẹ́ ni báwo ni ọ̀dọ́ yín lọ́n mo kí Triple DRS mo kí Fagbemileke Adéwálé Venture mo kí ẹ̀yin tẹ́ wà ní Korodu mo kí Usman mo kí Dennis Otto mo kí ẹ̀yin tẹ́ wà ní UAE Canada America homeland mo kí ìyàwó Tóyìn Ọlá ìyá bẹ́ẹ̀ ni yèyé kowé mo ti dárúkọ náà along the line Masbi mo kí ẹ people are supposed to be praying and thanking Professor Akintoye even Biafra they have started wọ́n ti rojú tó ẹ̀ gbogbo ẹ̀ ti dàrú báyìí lọ́dọ̀ àwọn Biafra kọ́lọ̀n kí ó jẹ́ kí wọ́n lè rí àṣeyọrí audio yẹn ti ń jáde so bí wọ́n ṣe ń dénú group yín ẹjọ́ ẹ bá máa push ẹ̀ síta so that kó lè kárí gbogbo lé káàkiri tí bá ṣe tán ní I'm gonna do more of the push as well. Mo kí ẹ lẹ́ẹ̀kan sí yágbóyájú èèyàn yìí kí ọ̀rọ̀ àgbàlẹ́nu gbó wọn bẹ́ẹ̀ ni Yorùbá yẹn kò yé mi dáadáa mo kí ẹ brother mi dáadáa. I think that is about that on that. Mo kí ẹni tí mo kí ẹ̀yin tẹ́wà lórí Ajé Olókun mo kí yín o no retreat no surrender. Adeniyi that stupid man you need to go to Yaba to go and collect his medical check-up bẹ́ẹ̀ni thank you so much everyone ẹ̀yin tẹ́ máa tún wò mo mọ̀ pé nǹkan lamẹ́ríkà ẹ̀ máa ṣe máa jí ẹ̀ máa wọ́n dà Koiki ìwé ló tún bá báyìí ó bá má dá wọn lóhùn ẹ jẹ́ ká dá wọn lóhùn bẹ́ẹ̀ yẹn and that's it from me bọ́ bá ṣe mí mọ̀ tẹ̀ ní dá wọn lóhùn mọ̀ but please mo ti explain the summary of what you need to understand is táwọn kan bá níṣẹ́ rally ni because option tó wà nílẹ̀ is either we wait and wait for diplomacy to continue to work or we ask for our right with coming out and then intofemo nìyẹn ẹ̀jẹ̀ fìyẹn sílẹ̀ so Mr. Olamuyiwani is only fool that we say 5 years is too much to have freedom even if it's 10 years it's not too much. I don't know how our people think. Freedom is not easy. We must fight for freedom. Kò ń ṣe free wọ́n ń ta lọ́fẹ̀ẹ́. Jàmọ́ Abíọ́dún mo kí ẹ ẹ̀gbọ́n mi Abíọ́dún George mo kí yín bàbá wa John Ogundele mo kí gbogbo àwọn wòlíì wa pátá wòlíì kan pè mí lánàá wọ́n ní ká má listen sáwọn wòlíì kan tó fẹ́ mú ìrẹ̀wẹ̀sì sínú pé Yorùbá ò ní lọ àbí tán wọ́n ní ìtọ́lọ̀ ń sọ ni pé Yorùbá ń lọ Nàìjíríà máa pín pé wòlíì kan mo fi dárúkọ wòlíì kankan pé wòlíì kan tó tún ní Nàìjíríà ò ní pé ó máa pín wọ́n tún mú option kan wá wọ́n ní kò sí option kankan wọ́n ní kò sí option Nàìjíríà máa pín and that is the only option. Mo kí ìyàwó Bọ́lá Robert mo kí ìyàwó Ajé Olókun lẹ́ẹ̀kan sí tí n bá dárúkọ yín like I said Ọlánìpẹ̀kun mo kí ẹ má fi ṣèbínú Adex mo kí ẹ ti Manchester Birmingham Luton mo kí ní England mo kí ní Scotland mo kí gbogbo àwa tí a jọ ń ṣe ìrìnàjò Yorùbá nation èmi náà ni
èèyàn yín èèyàn yìí your international journalist, and we will get there. Èmi nìkan kọ́ lájọ máa dé ibẹ̀, gbogbo wa lájọ máa dé ibẹ̀ together. Èmi ò fi máa jẹ́ pé èmi nìkan ni mò ń ṣe yọ̀tọ̀ mi, mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá náà máa ṣe yọ̀tọ̀ mi. All this can happen tàbá gba country wa within 10 years. Àtẹnirántí Nàìjíríà wọn a máa fi ṣe history nínú classroom ni. We would have started living a better life. Àìtí dàgbà púpọ̀ gbogbo wa. Bàbá Akintoye gan 10 years it will just be 100. So kò ṣe pé àti dàgbà kan tí a wá wò pé ó gbọ́dọ̀ pẹ́, àfi jẹ́ kó pẹ́, kò dẹ̀ lè pẹ́ because reason tí ó máa ṣe ní court ni pé East Timor tí mo dárúkọ yẹn there was serious communication, kò sí communication, wọ́n pa wọ́n wo ọ̀rẹ́ ni wá gbà wọ́n lẹ̀, àwa nísìn wo lè ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àwa. So if we pull together now, we put it together, we knock the structure and Nigeria will be there. Bí ṣe sọ Tinubu ò lè pa 60 million Yoruba people, kò possible. Ẹ̀yin tẹ̀lé máa ń bèrè pé ṣá ti ready. We are ready to go ahead with you or without you. I am OLAYOMI KOIKI. A ṣe wà láfíríkà àti ìlọ́bì kankan à ń dúró fún ìpè fèrè trumpet tí bàbá Akintoye máa pè. Tó bá ti pè, take it from there. And on that note, thank you so much. Ẹ má bínú if I can't mention other names. I start feeling a bit tired and I need to go now. Àdúrà wa gbà ọ́. Màá send audio yẹn síta. Ẹ bá ti bá mi pàdé. Ẹ bá mi mú. Mo kí ẹ̀yin tẹ́ wà lórí Mixlr. Thank you so much those of you on the Twitter and those of you watching me as well from the Twitter. Twitter náà ló ń pè ní X. Ìyàwó kan náà fi download ẹ̀ lánàá. Wọ́n náà wọ̀n rí. Tẹ́ bá ti fi X as in X for X-ray. Ẹ wá kọ Twitter sí. Á gbé jáde lórí Play Store. Ẹ download ẹ̀ kẹ́ follow wa lórí àwa tí à ń ṣe Yorùbá Nation. Ògúnmọ́lá sọ pé ògo ni fún orúkọ Olúwa. Thank God Mazi Nnamdi Kanu is alive today. Thank God Oloye is alive today. It would have been something else. Ikú kan ní pọ̀ lóye fún wa. We will leave him and let him allow the spirit of Eledumare to guide him with Baba Akintoye on moving this freedom to where we want it to be. And on that note, bye for now. Mo kẹ́yìn tẹ́ wà lórí the other side of the cross post tábà rí yín kò ṣe pé mo fojú pa yín rẹ̀ jù torí Elédùmarè má bínú sí mi because ẹ mọ̀ pé tábà cross post I might not see you quickly because it's a cross post but kí n kò sáré pick bí a mo máa rí yàn méjì mẹ́ta ta lè kí ká tó máa lọ ẹ má bínú sí wa a mọ̀ pé wà ń bẹ̀ like always it's difficult to see everybody in a program like this so mo kí ìyàwó Eunice mo fojú pa yín rẹ̀ mo kí bàbá mi Ibrahim Shitu Mr. Razak Bankole, Moki Karim Abdurrahman, Moki Akin Diwe Eshigoni, good morning to you as well. And on that note, thank you so much everybody, and we have to go now. Koikimedia bringing the world closer to your doorsteps.